ìpinnu ìwọ Ọlọ́run fún ìrìn àjò wa láti ayé délé. Your determination. Bàbá jẹ́ kó fún wa lára. Your decision. Torí ìwọ ló wá wa rí, ìwọ ló pè wá, ìwọ ló létò nípa ọmọ ènìyàn kó kàn fẹsẹ̀ gbá títí káàkiri kó rìn bó ṣe wú kó dẹ̀ kú dànù láì mọ nǹkan kan. Ṣùgbọ́n Ọlọ́run tó létò ìgbàlà tó létò ayérayé iwájú rẹ̀ la wá sí rán ọ̀rọ̀ sí wa lálẹ́. Amen. Báwa pàdé. Amen. Àwùjọba. Amen. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Hallelujah. Hallelujah. Ẹ̀kọ́ wa ń tẹ̀síwájú nínú Matthew orí 5. We move on in our teaching on Matthew chapter 5. Matthew orí 5. Matthew chapter 5. Ẹsẹ̀ 33 dé 37 láti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ lálẹ́ yìí. From verse 33 to 37 is where we are going to look at this evening. Ẹ̀kọ́ yẹn kàn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni a ò lè parí ẹ̀ lónìí. It started from there, we can't finish it today. Àkòrí tí a sì fún ni And the topic, òfin ìbúra àti ẹ̀jẹ́. the law of vow and oath. Ẹ jẹ́ kí n ka introduction mi lóyìnbó bóyá kí n tó máa yé èdè padà. The Lord here discusses perjury, his causes, his nation. Níbí yìí, Olúwa ń ṣe ìjíròrò lórí ìbúra èké ní orúkọ Olúwa, ẹ̀dá rẹ̀, ìdí rẹ̀, Evil consequences and remedies. àtúbọ̀tán rẹ̀ sí ibi àti kí ni a ó ṣe. Profanity, different kinds of swearing and cursing. Ìwà ìbọ̀wọ̀ fún ohun gbogbo tí ó jẹ́ ti Ọlọ́run. Our study may have to touch vows in the law. Ẹ̀kọ́ wa ni yóò dé orí ẹ̀jẹ́ nínú òfin. The Maimonides says, let the disciple of the wise be always truthful and trustworthy, saying simply yes and yes and no and no. Àwọn Maimonides sọ pé kí ọlọ́gbọ́n ọmọ lẹ́yìn ọlọ́gbọ́n ọmọ lẹ́yìn kí ó máa sọ òótọ́ kí ó sì ṣe gbẹ́kẹ̀lé ní ìgbà gbogbo kí ọ̀rọ̀ rẹ̀ máa jẹ́ bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ àti bẹ́ẹ̀ kọ́. Ìbúra èké, ẹ̀jẹ́, false oath, àìbọ̀wọ̀ fún orúkọ Olúwa, lack of respect for the name of God, tàbí ohun gbogbo tó bá jẹ́ ti Ọlọ́run. or anything that is of God. Òun ni Jésù kó jọ. It's what Jesus Nínú gathered here. ẹ̀kọ́ Matthew orí 5 33 to 37 In a ó kà á láìpẹ́. chapter 5 verse 33. Ẹ jẹ́ á sáré kà ká tó máa sọ̀rọ̀. Let's read before Matthew orí 5 Matthew chapter 5 láti ẹsẹ̀ 33. verse Ẹ̀yin ti 33 gbọ́ to ẹ̀wẹ̀. 37. Mi ò gbọ́ o. Ẹ̀yin ti gbọ́ ẹ̀wẹ̀ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọdọ̀ búra bí kò ṣe pé kí ìwọ kí ó sì mú ìbúra rẹ ṣẹ fún Olúwa. Ṣùgbọ́n èmi wí fún yín ẹ má ṣe búra rárá, ìbá ṣe ìfi ọ̀run búra nítorí pé ìfẹ́ Ọlọ́run ni, tàbí ayé nítorí àpótí ìtìsẹ̀ rẹ̀ ni, tàbí Jerúsálẹ́mù nítorí ìlú ọba ńlá ni. Kí o má ṣe fi orí rẹ búra nítorí ìwọ kò lè sọ irun kan di funfun tàbí dúdú. Ṣùgbọ́n jẹ́ kí ọ̀rọ̀ yín jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Nítorí pé ohunkóhun tí ó bá jù wọ̀nyí lọ nípa ibi ni ó ti wá. Òtítọ́ sọ̀yìnbó ẹ̀. Again, you have heard that it was said to those of old, you shall not swear falsely, but shall perform your oath to the Lord. But I say to you, do not swear at all, neither by heaven, for it is God's throne, nor by the earth, for it is his footstool, nor by Jerusalem, for it is the city of the great king. Nor shall you swear by your head, because you cannot make one hair white or black. But let your yes be yes, and your no, no. For whatever is more than this is from the evil one. Ẹ ṣe apáya kan ní ẹsẹ̀ 33 la ṣe máa wò gan lénìí ìyókù ó di àwọn ẹ̀kọ́ mi. We consider part of verse 33 Ṣùgbọ́n today. àkójọpọ̀ nǹkan tí olùgbàlà ń mú jáde. But what our Lord is talking. Òun ni a máa gbọ́ lẹ́nu bàbá wa. Bàbá wa ló ń jẹ́ kí ẹ̀kọ́ Jésù olùgbàlà yé wa. We will hear it from our Gbogbo ohun tí mo Father. fẹ́ bá wa sọ ẹ rí i pé mo máa ń rí fáàsì bàbá wa nígbà gbogbo.
Bàbá wa all ni my Paul teaching, Apostoli. I always refer to the teaching of Paul the Apostle. Òun ni bàbá wa kèfèrí. He is the father of we Gentiles. Nínú Kọ́ríńtì kejì, In 2 Corinthians orí ìkíní, chapter 1, tí a bá wò láti ẹsẹ̀ 17 dé ẹsẹ̀ 20, a rí bí bàbá wa ṣe rọra summarize ẹ̀kọ́ olùgbàlà níbẹ̀ ni bó ṣe sọ àkójọpọ̀ rẹ̀. Ẹ sáré bá a kà á. Nítorí náà, Yes. nígbà tí èmi ń gbèrò bẹ́ẹ̀, èmi á fi iyèméjì bí tàbí ohun wọn nì tí mo pinnu, wọn á pinnu wọn gẹ́gẹ́ bí ti ara bí, pé kí ó jẹ́ bẹ́ẹ̀ ni, àti bẹ́ẹ̀ kọ́ lọ́dọ̀ mi. Ṣùgbọ́n bí Ọlọ́run ti jẹ́ olóòótọ́, ọ̀rọ̀ wa fún yín kì í ṣe bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́, nítorí pé Jésù Kristi, ọmọ Ọlọ́run, ẹni tí a ṣe wàásù rẹ̀ láàrin yín nípasẹ̀ wa, àní nípasẹ̀ èmi àti Sílfánù àti Tìmótíù, kì í ṣe bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n nínú rẹ̀ ni bẹ́ẹ̀ ni, nítorí pé bí ó ti wù kí ìlérí Ọlọ́run pọ̀ tó, nínú rẹ̀ ni bẹ́ẹ̀ ni, àti nínú rẹ̀ pẹ̀lú ni àmín sí ògo Ọlọ́run nípasẹ̀ wa. Ẹ ṣé. Gbogbo ohun tí bàbá wa ń kọ̀wé sí àwọn ará Kọ́ríńtì. our father was writing this epistle to the Ó Corinthians. lóun gbèrò láti wá, ó ní gbogbo èrò tó ń gbà. He thought Kókó tó mú jáde ni pé wọ́n ń ṣe aláyídáyídá, pèrò òun sí wọn, bóun ṣe sọ lòun ṣe máa ṣe. that he meant what he said Pé gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, as a man of God. ọ̀rọ̀ wọn jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé. Their words should be trustworthy. Pé ohun táwọn sọ làwọn máa ṣe. That whatever you say, you must. Pé wọn ì ṣe ẹlẹ́nu méjì. You should not be a liar. Pé kì í ṣe pé kán sọ òótọ́ díẹ̀, kán fi rọ́ díẹ̀ kún. You say a little bit of truth and a little bit of Pé lie. ìlérí Ọlọ́run tó wà ní Bíbélì yẹn o. That the promises of God Bó in ṣe the pọ̀ Bible, tó o, no matter how many kò they sí may be, òtítọ́ díẹ̀, irọ́ díẹ̀ ń bẹ. there is no little truth or little lie. Pé bẹ́ẹ̀ ni àti àmín ni. Nay and amen. Rárá o. Yea and amen. Bẹ́ẹ̀ ni àti àmín. Ẹ bá mi ka ṣe 19 and 20 lóyìnbó. 19 and 20 kíákíá. As surely as God is faithful, Yes. my word to you does not waver between yes and no. It is not yes and no. For Jesus Christ, the Son of God, does not waver between yes and no. Ìyẹn ni pé Jésù Olúwa kò ń ṣe pé ṣe ló ń pààrà láàrin bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́. Gbogbo ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni ni. All the word of bẹ́ẹ̀ kọ́ ni. yes, and when he say no, that is no. Kì í ṣe bẹ́ẹ̀ ni díẹ̀. It's not little yes. Bẹ́ẹ̀ kọ́ díẹ̀ and rárá. little no. Tó bá ti ní bẹ́ẹ̀ ni. Once he said Tó bá yes, ti that ní is bẹ́ẹ̀ yes. kọ́. And when he said no, no. Bíbélì lẹ̀ ń kà. He is the one whom Silas, Ó ti Timothy, tó ẹsẹ̀ ogun ti tó. So alàgbà Jacob a máa débẹ̀ tó bá yá. Ó tún fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú Jacob orí ìkarùn-ún. The book of James, Ẹ jẹ́ kí n chapter fìyẹn 5, sí àtẹ̀. also established Ní that. kókó àkọ́kọ́ lábẹ́ ẹ̀kọ́ yìí. Jacob orí ìkarùn-ún First point. ẹsẹ̀ ìkejìlá. Chapter 5. ṣùgbọ́n ju ohun gbogbo lọ, ará Ní mi, gbogbo lọ ẹ̀yin ọmọ Ọlọ́run. ẹ má ṣe búra. Ẹ má mà búra o. Ìbá ṣe fi ọ̀run búra. Ìyẹn wá ń kín ẹ̀kọ́ Jésù lẹ́yìn ó ń kóòtù Jésù directly. Ẹ má fọ̀run búra o. Tàbí ìbúra. Ẹ má fẹlẹ̀ búra o. Tàbí ìbúra ìbúra mìíràn. Ẹ má búra rárá. Ṣùgbọ́n jẹ́ kí bẹ́ẹ̀ ni yín jẹ́ Tẹ́ bẹ́ẹ̀. ẹ bá ti ní bẹ́ẹ̀ ni kó jẹ́. Let your Àti yes bẹ́ẹ̀ kọ́ yes. ni Tẹ́ ẹ bá ti sọ pé bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ ká mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ Let lẹ̀ your sọ. no Kí be ẹ má bàa no. bọ́ sínú ẹ̀bi. Tẹ́ ẹ bá ti ṣe ohun tójú yẹn, ẹ̀ ń lọ inú ẹ̀bi nìyẹn. If you do more than that, you are going to guilt. Kí a tó parí ẹ̀kọ́ yẹn bóyá ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa dọ́dọ̀ wọn. We will get to him maybe by next week. Ẹ jẹ́ ká padà sínú Mátíù orí karùn-ún yẹn. The book of Matthew chapter 5. Verse 33 ni mo ti fẹ́ mú kókó méjì jáde tí a fi sọ̀rọ̀ lálẹ́ yìí. 33. Kókó méjì péré. Just 2 points from verse 33. Ẹ bá a kà á lóyìnbó. You have also heard that our ancestors were told, Yes. you must not break your vows. Ẹ ò gbúdọ̀ da ẹ̀jẹ́ yín. You must carry out your vows you make to the Lord. Kódà ẹ gbọ́dọ̀ mú ẹ̀jẹ́ yín ṣẹ nínú New King James Version. Ó ní ẹ̀yin kò gbúdọ̀ búra èké ṣùgbọ́n ẹ gbúdọ̀ mú ìbúra yín ṣẹ sí Olúwa. No false swear. You must fulfill your vow unto the Lord. Read it in English lọ́dọ̀ ẹ̀ ní di mú nǹkan tó wà ní òyìnbó ni. You can read New King James Version which says ẹ kò gbọ́dọ̀ búra èké tàbí ẹ gbọ́dọ̀ mú ìbúra yín ṣẹ. Shout hallelujah.
Shout hallelujah. Hallelujah. Kódà mo fẹ́ kabẹ̀ yẹn ní translation mẹ́ta kẹ́kọ̀ọ́ mi lè Want to read jáde. that place in 3 translations. Ó wà nínú ìwé ọwọ́ wa o. Olóyìn oníyòbá lè má gbé jáde dáadáa. Ó lè má gbé jáde dáadáa. Ṣùgbọ́n àwa olóyìnbó ẹ̀ẹ́rì màá ka ní New King James Version. You shall not swear falsely, but shall perform your oath to the Lord. In New International Version, do not break your oath, but fulfill to the Lord the vows you have made. New Living Translation. You must not break your vows. You must carry out the vows you make to the Lord. Ẹ̀ka Yorùbá ẹ̀sìn àwọn èèyàn wa létí níwọ̀nba. Ìwọ kò gbọ́dọ̀ búra èké bí kò ṣe pé kí ìwọ kí o mú un ṣẹ. Mú ìbúra rẹ ṣẹ fún Olúwa. Má ṣe da ìbúra rẹ ṣùgbọ́n kí o mú ẹ̀jẹ́ rẹ tí o ti jẹ́ sí Olúwa ṣẹ. Má ṣe da ìbúra rẹ. O gbọ́dọ̀ mú ìbúra rẹ tí o ti bú sí Olúwa ṣẹ. Ẹ ṣe kókó àkọ́kọ́ orí ẹ̀ la máa padà sí lọ́sẹ̀ tó ń bọ̀. We come to that next week. Ìkíní ni ìwọ kò gbọ́dọ̀ búra èké. Jésù padà sí àkọọ́lẹ̀ Bíbélì. Jesus returned to the. Àwa rò pé ìgbà tí Jésù ní lọ́kàn Lẹ́fítíkù orí ìkọkàndínlógún. In the book of Leviticus, verse 12. Lẹ́fítíkù orí ìkọkàndínlógún. Leviticus 19, ẹsẹ̀ 12. verse 12. Ẹ̀yin kò sì gbọ́dọ̀ fi orúkọ mi búra èké. Ẹ kò gbọ́dọ̀ fi orúkọ mi búra èké. Bẹ́ẹ̀ ni wọn kò gbọ́dọ̀ bà orúkọ Ọlọ́run rẹ jẹ́. O ò gbọ́dọ̀ bà orúkọ Ọlọ́run rẹ jẹ́. For false swear. Tí a bá wá padà lọ wo Ẹ́kísódù In the book orí ogún chapter 20, ẹsẹ̀ ìkeje verse 7, níbi tí òfin mẹ́wàá wà. where we have Nǹkan kan náà ló wà nù Deuteronomy orí karùn-ún same thing. ẹsẹ̀ ìkọkànlá. Chapter 5, Ẹ̀ka verse kan jáde nínú 11. méjèèjì. Ìwọ kò gbọ́dọ̀ pe orúkọ Olúwa Ọlọ́run rẹ lásán. O ò gbọ́dọ̀ pe orúkọ Olúwa Ọlọ́run rẹ lásán. Nítorí pé Olúwa kì yóò mú àwọn tí ó pe orúkọ rẹ̀ lásán bí Tó bá jẹ́ pé orúkọ Ọlọ́run búra, ìbúra rẹ gbọ́dọ̀ jẹ́ òótọ́, ò gbọ́dọ̀ fi ṣeré. Must be true. Do not play with it. Lẹ́fítíkù yẹn ló kúkú ṣàlàyé. Leviticus Má explains. búra èké o. No false swear. Má forúkọ Ọlọ́run ṣeré o. Don't play Má with the dìde name of forúkọ Ọlọ́run ṣe God. nǹkan. Don't just call the name of God into anything. Òfin tí a fún àwọn ọmọ Ísírẹ́lì nìyẹn. That was the Lord given to the Israelites. Ìyẹn ni Jésù wá ń ṣe àlàyé. That was what Jesus was trying to Torí Jésù explain. máa gbà Jesus nígbà was tí eager a máa gbẹ́bọ lórí ìtẹ́ lókè tí a máa fi dé ètò tuntun múlẹ̀. to Gbogbo ẹ̀kọ́ tó ń ṣe nínú that's májèlé. why we get to the Ẹ̀rù table. máa gbà sí ètò ìjọba Ọlọ́run. He was pointing to the program of God, or plan of Ìjọba God, nínú ènìyàn. the kingdom of God in the heart of man. Ẹbí Jésù ní lọ́kàn gbà tó ń ṣẹ̀kọ́ Mátíù. That was what Jesus had in mind when he was Fún olóògbé abẹ́ni pé ẹ̀kọ́ yẹn ó dojú àwọn Júù rú pátápátá. That was why he perceived the Jew Torí and the gbogbo ìlànà wọn tí wọ́n jókòó tì ló fọwọ́ kàn because churches Ọlọ́run láti fi ọ̀ṣọ́ yàtọ̀ sí nǹkan the tẹ̀ ń ṣe. tradition that the plan of God right from the beginning is quite different from what we are doing now. Shout hallelujah. Okay, hallelujah. Shout hallelujah. Okay, hallelujah. Shout hallelujah. Okay, hallelujah. Kókó kejì tí mo máa ṣàlàyé lábẹ́ òfin gbogbo bí tí mo kà abẹ́ òfin ni o. Àwọn òfin sọ nǹkan tí Jésù sọ pé ká máa ṣe báyìí yẹn lọ́sẹ̀ tó ń bọ̀. We are not saying what Jesus Ilé said. tó wà ní òfin yẹn gẹ́gẹ́ mo ní ká wò lálẹ́ yìí. But what is written in the law is what we So kẹ wá ṣé nígbà tí Jésù wá ń sọ̀rọ̀ kẹ mọ̀ pé nǹkan tí Jésù ń sọ ó ní ìtumọ̀ kó tó wá máa sọ pé mo wí báyìí. for us to know that what Jesus was saying has meaning before he now started saying, I said it is Nínú àwọn inú ẹsẹ̀ yẹn tí a kà yẹn nìkan. in that verse alone. A rí pé àwọn gbọ́dọ̀ búra èké. We must not make a Èkejì. false swear. Thou you must perform your vow. O gbọ́dọ̀ mú ẹ̀jẹ́ rẹ ṣẹ. O gbọ́dọ̀ mú ìbúra rẹ ṣẹ. You must perform your vow. You must perform your oath or carry out your vows or gbọ́dọ̀ fún ìlú. Ìbúra rẹ ṣẹ Bẹ́ẹ̀ni. àbí ẹ̀jẹ̀ rẹ. Àwọn ṣẹ́ẹ̀rí eléyìí tí mo wá ń kà yìí kò sí nínú òfin tí a ti kà nínú Lẹ́fítíkù tàbí Ẹ́kísódù. It's not in the book of the law. Olùkọ́ ni àwọn Júù ló fi eléyìí síbẹ̀. The Jew, the teachers of Jew
ó ti pọ̀ ọ́ sọ̀mù pé bí a ṣe ń wo bọ̀ tó bá ti sọ pé táwọn kọ́ ní òfin eléyìí táwọn jù yẹn tí wọ́n fi lé lórí tí wọ́n fi ṣèlú sí aṣọ fún ilé ìwé ẹ̀ o gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ rẹ jẹ́ àwọn olùkọ́ gbọ́dọ̀ ṣèlú sí débẹ̀ yẹn. You must fulfill your vow. The Jew are the one that add that one to you. àtìrí àpẹẹrẹ bẹ́ẹ̀ ní Matthew orí karùn-ún wàhùn ìwà ọ̀sẹ̀ kẹtàlélẹ́sẹ̀ náà wà lẹ́sẹ̀ àtìrí àpẹẹrẹ bẹ́ẹ̀ nínú Matthew orí karùn-ún wàhùn ìwà sódà nǹkan tí mo sọ kó lè yé wa fún ìran mo tẹnu mọ́ nígbà yẹn ẹ sáré bá a sàn. ẹ̀yin tí wọ́n bí àti wí fún àwọn ará ìgbàanì pé wọ́n kò gbọ́dọ̀ pànìyàn. bẹ́ẹ̀ni. ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà léwu ìdájọ́. eléyìí tó wà lẹ́yìn ẹ̀yẹn ìpànìyàn ló wà nù ìgbékàtà ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá pànìyàn ó máa wà ní ewu ìdájọ́ àwọn olùkọ́ni ló fi ẹ̀jẹ̀ ìjẹ́de lórí. It is the teachers of Jew that add that one to read. gẹ́gẹ́ tẹ̀bátúrò verse 43 a máa débẹ̀ ẹsẹ̀ ìkẹta bí abẹ́rẹ́ ìṣẹ̀ tó ń bá àbí tó bá yá àdébẹ̀ ẹ̀ka yẹn ẹ̀rí ẹ̀nì tó wà lórí ẹ̀. gbọ́ bí a ti wí pé bẹ́ẹ̀ni ìwọ fẹ́ ọmọ nìkejì rẹ bẹ́ẹ̀ni kí ìwọ sì kórìíra ọ̀tá rẹ ṣùgbọ́n èmi wí fún yín ẹ fẹ́ àwọn. ìwọ kórìíra ọ̀tá yẹn àwọn Júù ló fẹ́ yẹn ṣèlè lórí. It is the Jew teachers that add that one to read. ó ní ìkẹta máa ń rí inú Bíbélì kan tó gbé tí wọ́n jáde o. We will see something in the Bible before they can add their own. so àwa rò pé ìkẹta ń rí wọ́n fi sọ pé mú ẹ̀jẹ̀ rẹ ṣẹ ìkẹta Bíbélì Deuteronomy 23:21 àrùbẹ́ ẹ̀jẹ̀ ń rí wọ́n wá fi ọ̀rọ̀ ẹ̀jẹ̀ lẹ́jẹ̀ kí n ka díẹ̀ mọ́ àwọn ẹ̀kọ́ ẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ Bíbélì sọ̀rọ̀. wọ́n bá jẹ́jẹ́ kan fún Olúwa lọ́rùn nígbà tí wọ́n bá jẹ́jẹ́ kan fún Olúwa. kí ìwọ kí ó má ṣe fà sẹ́yìn láti san. Bíbélì wíbẹ̀ wà ní òfin. It is so in the Bible that is in their law. bóyá kó lè rọ àwọn ìjọ wọn lọ́rùn. Maybe ni wọ́n ṣe kó méjèèjì. for it to be easy for them. Maybe that is why they Jésù náà bá wọn kó pọ̀ bá ń ṣe kó pọ̀. Jesus lumped it together. mú ẹ̀jẹ̀ rẹ ṣẹ o. Fulfill your vow. Númérì orí ọgbọ̀n. Numbers chapter 30. ẹsẹ̀ ìkẹjọ. verse 8. tẹ́ bá ti òwúrú yẹn ẹ̀rí ẹ̀jẹ̀ níbẹ̀ dáadáa sáré bá a kà. Númérì bí ọkọ rẹ bá kọ̀ fún ṣùgbọ́n bí ọkọ rẹ bá kọ̀ fún un lé ọjọ́ náà tí ó gbọ́. orí yẹn tiẹ̀ lè lọ máa ka nílẹ̀ fún yẹn bẹ̀ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ló wà ń bẹ̀ bí ọkọ jẹ́jẹ̀ ìyàwó jẹ́jẹ̀ bẹ́ẹ̀ nìkan jẹ́jẹ̀ ẹ̀ máa tó lè ka yẹn nílé ẹ̀wọ̀n ní wàá fún orí karùn-ún ẹsẹ̀ ìkẹrin oní wàá fún orí karùn-ún ẹsẹ̀ ìkẹrin yes Ecclesiastes. oníwàá fún ẹ fọlábàjẹ́ bá mi fọkàn bá mi lọ. nígbà tí wọ́n bá jẹ́ ẹ̀jẹ̀ fún Ọlọ́run bẹ́ẹ̀ni má ṣe dúró pẹ́ láti san. má ṣe dúró pẹ́ láti san. nítorí kò ní inú dídùn sí aṣiwèrè. òtítọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ nìyẹn ẹ jẹ́ ká wá lọ sínú Lẹ́fítíkù mi ò ní ká gbogbo Lẹ́fítíkù orí 27 yẹn o àáṣì àjọkà díẹ̀ Jésù tẹ bá olùkàgbélé ẹ̀ẹ́dẹ̀lẹ̀ káàyè yín dáadáa ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ló wà ń bẹ̀. issue of vow as well. ẹ̀jẹ̀ tó tiẹ̀ wà ń bì yìí ó wà débi pé gbogbo ohunkóhun ló lè fi jẹ́jẹ́ you can use ó lè fi owó jẹ́jẹ́ even your family ó lè fi ọmọkùnrin jẹ́jẹ́ your son ó lè fàkọ́bí nǹkan ọ̀sìn ẹ jẹ́jẹ́ or the first ó lè fi ilé rẹ jẹ́jẹ́ fún Olúwa use your house ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti fi jẹ́jẹ́ ń bẹ̀ yẹn jẹ́ kàkà whatever you use tó bá ti fi ń jẹ́jẹ́ àlùfáà àwa examen kan tó fẹ́ fi jẹ́jẹ́ yẹn anytime you àwọ̀ use the ìṣẹ̀ dáadáa tó fẹ́ fi jẹ́jẹ́ yẹn and inspect it. àwa díyelé owó ìràpadà wàá wá sanwó ìràpadà you pay for the indemnity. mo fi kíní jẹ́jẹ́ fún when you Olúwa say you use this as vow for God. tó bá jẹ́ redemption when you pay the money. torí yes Bíbélì. Olúwa sọ fún Mósè pé bẹ́ẹ̀ni. sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé nígbà tí ènìyàn kan bá jẹ́ ìjẹ́ pàtàkì kan kí àwọn ènìyàn náà kí ó jẹ́ ti Olúwa gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀. ìdíyelé wọn á díyelé yes. ìdíyelé rẹ̀ fún ọkùnrin yóò sì jẹ́ láti ẹni 20 ọdún lọ títí di 100 ọdún. fún ẹ̀wọ̀n tó bá máa jẹ́jẹ́ yẹn 20 ọdún débò. 100 ọdún. 100 ọdún. àwọn abalasa tó lè fi ló ń jẹ́jẹ́. àwọn ló ń jẹ́jẹ́ sódà tí wọ́n á lè sanwó ìràpadà. ìdíyelé rẹ̀ yóò sì jẹ́ 50 ṣẹ́kẹ́lì fàdákà. ìdíyelé rẹ̀ yẹ 50 ṣẹ́kẹ́lì
fàdákà gẹ́gẹ́ bí sékélì ìdí mímọ́. sékélì tẹ́ḿpìlì. sékélì kí ni mo pè é. tẹ́ḿpìlì. ẹ máa fọkàn bá bẹ̀ wá sí. obìnrin ǹjẹ́ kí ìdíyelé rẹ kí ó jẹ́ 30 sékélì. tó bá ti tó bẹ̀rẹ̀ kí ló máa fi díyelé 30 àádọ́ta fókùnrin obìnrin 30 bíbélì lè ń kà. bí báyìí ṣe pé láti ọmọ ọdún 5 lọ títí di ẹni 20 ọdún ǹjẹ́ kí ìdíyelé rẹ kí ó jẹ́ 20 sékélì. tó bá ti jọmọ kékeré ni dé 20 ọdún kó jẹ́ 20 kéní o. 20 sékélì fún ọkùnrin àti fún obìnrin sékélì 10. tó bá ti tó bẹ̀rẹ̀ sékélì mélòó. 10. owó ìràpadà. bí báyìí ṣe pé láti ọmọ oṣù kan lọ títí di ọmọ ọdún 5. jẹ́ kí ìdíyelé rẹ fún ọkùnrin kí ó jẹ́ sékélì fàdákà 5. tẹ́ bá wá fọmọ kékeré jẹ́jẹ́ irú bí a ṣe lọ sí Samuel jẹ́jẹ́ ń jẹ́ sí ní ẹ báyìí Samuel ìyá ẹ sanwó kẹ́ni. Her mother paid for the estimation. Adíyelé kó bá ti gbọ́ mo oṣù kan ló gbé mo wá bí jẹ́jẹ́ pé wọ́n á díyelé ó léye owó tí ẹni wá jẹ́jẹ́ yẹn máa san owó ìràpadà. Bíbélì rẹ̀ kà. Àti fún obìnrin ìdíyelé rẹ̀ yóò jẹ́ sékélì fàdákà 3. 5 pọmọ oṣù. Gẹ́gẹ́ bí agbára ẹni tí ó jẹ́ ẹ̀jẹ̀ náà ní kí àlùfáà tí ó díye. àwọn awo bí agbára lè ṣe tó àlùfáà ló máa gbàmì ẹ pé ibi tó lágbára mọ ibi báyìí ló máa sọ ó dẹ̀ lè sọ fún ẹ̀sùn lọ́lùfáà ti gbé ọ lórí ìwọ̀n pé iye báyìí lówó ìràpadà yẹn. He will estimate you that this is máa the amount of your redemption. bí ó bá ṣe pé ẹran ni nínú èyí tí ènìyàn mú ọrẹ bọ̀tọ̀ Olúwa wá gbogbo èyí tí ẹnikẹ́ni bá mú wá nínú irú nǹkan wọn ni Olúwa tí ó jẹ́ mímọ́ òun kò gbọ́dọ̀ pa á dà bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ parọ́ rẹ̀. tó bá ààrẹ rẹ̀ jẹ́jẹ́ ẹran yẹn ló máa jẹ́ mímọ́ ó gbọ́dọ̀ ṣe ìjẹ́ ẹni animal wà mú àtúbà àtúndéyelé ẹran. And the priest will estimate the payment. bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ pààrọ̀ rẹ̀ rere fún búburú tàbí búburú fún rere. bí ó bá ṣe pé yóò pààrọ̀ rẹ̀ rárá ẹran fún ẹran ǹjẹ́ òun àti ìpààrọ̀ rẹ̀ yóò bá fẹ́ yí ẹran yẹn padà irú ẹran tó kún ẹran ló máa wá pé máa ta. láì ṣe pé ẹran aláìmọ́ kan ni nínú èyí tí wọn kò mú rúbọ sí Olúwa jẹ́ kí ó mú ẹran náà wá síwájú àlùfáà kí àlùfáà kí ó sì díyelé kí ni ìjọba àlùfáà kò ṣe kí ó díyelé ìbáṣe rere tàbí búburú kí ìwà àlùfáà bí ìwà àlùfáà bá ti díyelé bẹ́ẹ̀ ni kí ó rí mo bí ó bá fẹ́. Ẹ́kọ́sì 26 ni ò ní ka gbogbo ẹ̀ mo ti sọ àwọn àlàyé yòókù ọmọ ìyá ni wọ́n gbogbo ẹ̀ ló ní èdè tí mo fẹ́ mú jáde náà ni pé gbogbo nǹkan tẹ́ bá ti fi jẹ́jẹ́ ẹ máa sanwó kẹ́mi òun. ìdíyelé ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 26. kìkì àkọ́bí ẹran tí í ṣe àkọ́bí ti Olúwa lé ẹnìkan kò gbọ́dọ̀ yà sọ́tọ̀ ìbáà ṣe akọ màálùú tàbí àgùntàn. Olúwa jẹ́ ẹ̀fà àkọ́bí jẹ́jẹ́ torí Ọlọ́run ló ní tẹ́lẹ̀. Means you cannot use the first born. ẹ jẹ́ kí ìjọba wọn ìfà àkọ́bí jẹ́jẹ́ the first born. torí oṣù tẹ́tẹ́ tó bá àwọn àjẹmú tuntun. We may get there. Àyẹ̀wá sí ìjọ kí àkorúkọ wọn nínú wọn ìfà àkọ́bí jẹ́jẹ́ torí Olúwa ló làkọ́bí tẹ́lẹ̀. You cannot use them for God. Bí o bá ti fẹ́ ẹran aláìmọ́ ni, jẹ́ kí o gbà á sílẹ̀ gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀, kí o sì fi 5% rẹ̀ kún un, tàbí kí o bá tàbí bí kò bá sì rà á padà, ǹjẹ́ kí a tà á gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀. 2028. Ṣùgbọ́n kò sí ohun ìyàsọ́tọ̀ kan tí ènìyàn bá yàsọ́tọ̀ fún Olúwa nínú ohun gbogbo tí ó ní àti ènìyàn àti ẹran àti ilẹ̀ ìní rẹ̀ tí a gbọ́dọ̀ tà tàbí tí a gbọ́dọ̀ rà padà ohun gbogbo tí a bá yà sọ́tọ̀ mímọ́ jùlọ ni sí Olúwa. Ta ló ní òru? Olúwa. 29. Kò sí ẹni ìyàsọ́tọ̀ tí a bá yà sọ́tọ̀ nínú ènìyàn tí a lè gbà sílẹ̀ pípa ni kí a pa á àti gbogbo 10% ilẹ̀ náà ìbá ṣe ti irúgbìn ilẹ̀ náà tàbí ti èso igi ti Olúwa ni mímọ́ ni fún Olúwa. Bí ó bá ṣe pé ènìyàn bá rà padà rárá nínú 10% rẹ̀ kí ó sì fi 5% kún un àti gbogbo 10% ọ̀wọ́ ẹran tàbí ti agbo ẹran àní ohunkóhun
tí ó bá kọjá lábẹ́ ọ̀pá kí ẹ̀kẹwàá kí ó jẹ́ mímọ́ fún Olúwa. ó ti tó mo kàn ní kẹ́ wo bẹ̀yẹn díẹ̀ ni. Just to examine that. Gbogbo eléyìí abẹ́ òfin kí ni mo pè é? All these ones. Ìtẹ̀kí mò ń wò lálẹ́ yìí. What we are Bó ṣe rí gẹ́lẹ́ lábẹ́ òfin. That was exactly how it is. Àtẹ̀pá tí òfin ipa wo lòfin ní lórí ìtàn lábẹ́ wò lálẹ́ yìí. Impact of the law upon the church. Ipa wo lòfin wà lónìí lábẹ́ wò lálẹ́ yìí. The impact of the law. Ìlànà ká wò ní kúkúrú lónìí. Gbogbo ń tà àjà yìí pátápátá. Ó wà fún gbogbo ọmọ Ísírẹ́lì. For all the Israelites. Àwọn olówó àfún àti gbogbo àwọn tó bá wà lábẹ́ òfin Mósè pátá. All other people that are under Kò ní kankan pẹ̀lú ìjọ. Ask not to do the church. We will say the reason for that soon. Kókó bíi mẹ́rin àbí márùn-ún mo ní kátàrí wò kíákíá. To consider just about 5 points here. Kí kókó yẹn bẹ̀ lè yé wa. For a better understanding of the point, let's go to the book orí ìkẹsàn-án. Hebrews chapter 9. Ìbéèrè orí ìkẹsàn-án ló máa ṣàlàyé àti àwọn ẹsẹ̀ kejì á máa wò. And some other verses. Ẹ jẹ́ ká lọ sínú ìbéèrè orí ìkẹsàn-án. Hebrews chapter 9. Tí àwọn àtẹ́lẹ̀ ní ṣùgbọ́n kó yé wa, kẹ́kọ̀ọ́ lè yé wa. What we know before, but for better understanding. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ ìkíní. Ẹ máa kojú ká o, ẹ jẹ́ ká kà á pẹ̀lú àlàyé kákàkà kó jọjọ yé wa. Yẹ Bíbélì sọ̀rọ̀. Ǹjẹ́ májẹ̀mú ìṣáájú pàápàá pẹ̀lú ní ìlànà ìsìn? Májẹ̀mú ìjọsí, májẹ̀mú Mósè, kí ni ló ní? Kí ni ìlànà ọ̀hún? Àti ibi mímọ́ ti ayé yìí. Ó ní ibi mímọ́ ti bo. Ti ayé yìí. Ibi mímọ́ ti bo ni wọ́n gbọ́ ẹ̀yìn ọmọ Ọlọ́run ti ayé yìí. Yes. Nítorí pé a pa àgọ́ kan. Èyí ti ìṣáájú nínú èyí tí ọ̀pá fìtílà. That the first tabernacle wíyá nǹkan tó wà ní àgọ́ tó májẹ̀mú láéláé. Yes. Àti tábìlì. Má tọ́jú. Wọ́n sọ̀rọ̀ àgọ́ àkọ́kọ́ tó jẹ́ ibi mímọ́. Kí ló wà ní ibi mímọ́ nínú tẹ́ḿpìlì? Ìlànà ìjọsìn. Kí ló wà ní ibi mímọ́ nínú tẹ́ḿpìlì? Ìyẹn ni káàkiri wà lọ níbẹ̀ yẹn mo ní kó má kàn mí lójú. Ẹ padà sí apá àgọ́ kan. Nítorí pé apá àgọ́ kan. Èyí ti ìṣáájú. Nínú èyí tí ọ̀pá fìtílà. Ọ̀pá fìtílà ni ló wà níbi ìṣáájú. Sọ́ńdọ̀ dáadáa fún àwọn tó ń gbọ́ mi o. Sọ̀gbọ́ ẹ̀ dáadáa. O lè ní nínú ìwé ọwọ́ ẹ̀ inú Bíbélì ló ti máa rí. Bíbélì ni kò sí kàwájú. Candlestick, yes. Àti tábìlì. Tábìlì àkàrà àfihàn ni wọ́n sọ ń bẹ̀ yẹn. The table of shewbread. You talk of the candlestick. Sọ̀rọ̀ nípa wa. Which you all know the 7 candlestick. Bíbélì lẹ̀ ń kà. Yes. Àti àkàrà ìfihàn gbé wà. Tábìlì àkàrà tó ń bá ṣe kọ́ ni ẹ máa kà á. Èyí tí a ń pè ní ibi mímọ́. Ìyẹn ló jẹ́ ibi mímọ́. Which is called the sanctuary. Àgọ́ àdùbá yẹn ti yé nínú ẹ̀kọ́ mi ò kàn fẹ́ bá wí gbogbo ẹ̀ láti fi ṣẹ̀kọ́ dáadáa several times nínú ìjọ níbí. Àgọ́ àdùbá yẹn àwọn àdùbá yẹn máa ń lọ ọbẹ̀ ní ìgbàgbọ́ ẹ máa kà á. Àti lẹ́yìn aṣọ ìkélé kejì. Òun ni àgọ́ tí a ń pè ní ibi mímọ́ jùlọ. Àwọn aṣọ ìkélé ibi mímọ́ jùlọ ẹ ti mọ̀ yẹn náà ní ẹ̀kọ́. Ibi mímọ́ jùlọ yẹn aṣọ ìkélé ló dúbẹ̀ ó wà lójú ọba ẹ̀yìn. Tí ó ní àwo túràrí wúrà. Tó wà bẹ́ẹ̀ náà ni àwo túràrí wúrà. Àpótí májẹ̀mú. And the ark of covenant. Inú àpótí májẹ̀mú yìí. Nínú èyí tí ìkòkò wúrà. Ohun mẹ́ta wà bẹ́ẹ̀. Ìkòkò wúrà mánà yẹn. Tí ó ní mánà gbé wà. Ẹ máa kà á. Àti ọ̀pá arónì tí ó rú jù. Máa fọ tó wà mẹ́rin lóyìnbó mo fẹ́ káwọn tó máa gbọ́ translation mi gbọ́. Nítorí wà nínú àpótí májẹ̀mú yẹn. Yes, ọ̀pá arónì tó rú jù. Àti àwọn wàhálà májẹ̀mú. Eléyìí tó ṣe pàtàkì jù bẹ́ẹ̀ ni òkúta tí Ọlọ́run kọ òkú sí. The table of the covenant. Nǹkan mẹ́ta tó wà nù àpótí nìyẹn. Yẹ́sì ní ibi mímọ́ ọ̀tá ọ̀fun ìṣẹ̀ yóò àrídì. Àti lórí rẹ̀ ni àwọn kérúbù ògo. Orí
ibẹ̀ ni kérúbù ògo wà. tí ó sì lè yá àánú. Ẹ̀ ti mọ̀ yẹn inú ẹ̀kọ́ tí ó sì dìbò kí ni o. yá àánú cover the medicine. èyí tí a kò lè sọ̀rọ̀ rẹ̀ nísinsìnyí lọ́kọ̀ọ̀kan. Ẹ tẹ̀síwájú. ǹjẹ́ nígbà tí a ti ṣe ètò nǹkan wọ̀nyí báyìí àwọn àlùfáà máa lọ nígbàkúùgbà sínú àgọ́ ìkíní. Ṣé ẹ ti gbọ́? wọn a máa ṣe iṣẹ́ ìsìn. Ní ìlànà òfin Mósè. in the tradition of the Moses or. Ní ìlànà òfin. in the tradition of the Àgọ́ àkọ́kọ́ yẹn. the first tabernacle. Ibẹ̀ ni àwọn àlùfáà máa ń lọ ní ìgbà gbogbo. that is where the priest normally go always or all the time. Ojoojúmọ́ náà máa lọ ọbẹ̀ láti máa ṣe iṣẹ́ ìsìn. they normally go there to perform their service. Ṣùgbọ́n èjì tí a ń pè ní ibi mímọ́ jùlọ yẹn. the second place called the holiest of all. Olórí àlùfáà nìkan ló máa ń lọ ọbẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo lọ́dún. the high priest that normally go there alone Ẹ máa once a year. ṣàtúndéèrè. Ṣé ó yé wa bí a ṣe ń ka ẹ̀? Tí ẹ bá ṣe dá mi lóhùn kò yé yín. Mo ní ṣé ó yé wa. do we understand. Mo ní ṣé ó yé wa. Nínú tẹ́bìlì yẹn, àgọ́ mímọ́. Àgọ́ mímọ́ jùlọ. Àgọ́ mímọ́ jùlọ. Ó wà fún àwọn àlùfáà ní ìgbàkúùgbà. the holy temple the holy tabernacle. Àgọ́ mímọ́ jùlọ. Ó wà fún olórí àlùfáà. the holiest of all. Bẹ́ẹ̀ mélòó lọ́dún? for the high priest in the year. ẹ̀ka ṣoṣo. Bíbélì rẹ̀ ń kà. ṣùgbọ́n sílé èkejì ni olórí àlùfáà nìkan máa ń lọ lẹ́ẹ̀kan ṣoṣo lé ọdún kì í ṣe lé àìsí ẹ̀jẹ̀. Kò dẹ̀ gbọ́dọ̀ lásán. Báwo àlùfáà òṣèlú wá síbẹ̀ yẹn tó ń ṣeré wá tí òfin tó ṣe wọ́n yẹn. Olórí àlùfáà òṣèlú bẹ̀ lọ síbi bí wọ́n yẹn láì ẹ̀jẹ̀. but the high priest cannot go to that holiest of all without blood. Ó gbọ́dọ̀ lọ sínú náà pẹ̀lú kíni. he must go Kí to that holiest place with the blood that is not ó flowing. rúbọ fún ara rẹ̀ náà. a kọ́kọ́ rúbọ fún ara rẹ̀ náà. àwa rúbọ fún àwọn ènìyàn. and for the rest of the people. Bíbélì rẹ̀ ń kà. èmi máa ń tọ́ka sí èyí pé Pé ohun tá à ń kà níbí yìí o. what we are reading here. Ń tẹ́ ń kà gbogbo ohun tó ń kà sí wa yìí. all that we read. Bọ́ọ̀dù wa ní Paul now says. ìkẹta mi mọ́ fẹ́ ká mọ̀ níbí yìí. what Holy Spirit wants us to know Lẹ́yìn here. ìdàgẹ́sì sẹ́ẹ̀rí lẹ́tà tá ń kà yìí. the letter we are reading now. Àwọn Júù tó gba Jésù. the Jews that accept Christ. they know law. Wọ́n ní Paul àpótébì kọ̀wé yìí. they are the ones that this epistle was written to. Ẹ rí i pé nínú ìjọ àkọ́kọ́ nígbà tí ìlú rere bẹ̀rẹ̀. in the first church or first generation. Ogun wà láàrin àwọn Júù tó gbàgbọ́ àti àwọn kèfèrí. there were rancor among the Jews that believe and the Gentiles. Àwọn Júù tó gbàgbọ́ fẹ́ fi òfin Mósè lẹ̀. they don't want to leave the law of Kódà Moses. fún òfin lẹ̀ fún ọ̀gọ̀ọ̀rọ̀ ìgbà. even for many occasions they were still using them. Paul àpótélì gan-an lọ́pọ̀ ọ̀gbà ló máa ń lọ ká lọ ṣe àwọn àjọ tabernacle àwọn kẹ́nẹ́kan. even Paul the apostle in many cases. Lórí tí ò bá ṣe ẹgbẹ́dẹ rẹ̀, of tabernacle and some. mo dàbí Júù kẹ́mi kó lè ṣe kẹ́ni. he said I became Jew so as to win some Jews. Ogun yẹn le tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé that was so far. wọ́n fẹ́ fi ipá mú àwọn orílẹ̀-èdè kèfèrí. he was to tell the Gentiles that are Jews ká tẹ̀lé òfin. that they should follow the law as well. Kódà ohun tó fa A15 jáde tán fi lọ ṣèpàdé ni pé lẹ́yìn bàtẹ́ bàjẹ́ fún ó yẹ kí ẹ tún gbé òfin Mósè ká máa tẹ̀lé. they said after you accepted Christ you must carry the law of Moses along with you. follow the law as well. Ní Acts 21. in the book of Acts of Apostles chapter 21. Nígbà tí Paul dé Jerusalem. when Paul got to Èmi Jerusalem. máa ní tó bá débẹ̀ wọ́n á dé. the Holy Spirit told him that when you get Wọ́n máa náà ní tó máa there dé ló wọ́n á lọ. the people of God encourage him not to go. He said he go. Ìgbà tó sì débẹ̀ tó bá Jacob pàdé. when he got there Ṣé àwọn alàgbà? Wọ́n ní Paul. the elders they tell him. Ó ròyìn bí Ọlọ́run ṣe ṣe iṣẹ́ ìyanu tó jèrè ọkàn káàkiri. he explained how God dealt with him, how God wins some souls. Inú wọn dùn wọ́n yọ̀. they Jacob ní àwọn Júù kan ń bẹ níbí. Wọ́n ti gba Jésù gbọ́. Tí wọ́n tún ní ìtara òfin. and they were
Go to Acts 21, you will see there. Torí táìmù nítorí mi ò ní parí ẹ̀kọ́ tó bá ń ka gbogbo ẹsẹ̀. Wọ́n ní ìtara òfin. They are zealous of the law. Wọ́n ní nítorí náà. Àwọn Júù yẹn á ti gbọ́ pé òde. Wọ́n sì gbọ́ pé gbogbo ibi tó o bá ń lọ ló máa ń kó àwọn Júù pé kí wọ́n kọ Mósè sílẹ̀. And the fact that anywhere you go you always teach the Jews that they should forsake the law or the Moses. Wọ́n á ti fẹ́ rí ọkàn mọ̀ bó ṣe dúró. And they want to see you, they want to know your stand. Kán lè mọ̀ pé ìwọ gan-an pé òkò Mósè sílẹ̀. For them to know that you yourself will not forsake the law. Àwọn mélòó kan wà wọ́n ní ẹ̀jẹ̀ níbi darapọ̀ máwọn ẹlẹ́jẹ̀ yìí ìwọ náà wà á tó bí ẹlẹ́jẹ̀. That are vowed, join them. Wọ́n lè mọ̀ pé gbogbo ohun tó ń sọ nípa rẹ̀ kò jẹ́ nǹkan kan sí. For them to know that all they are saying concerning you is nothing. Bọ́ọ̀dù wa lọ darapọ̀ máwọn ẹlẹ́jẹ̀ ó fárí ẹ̀. Paul now join these people. Mú jáde. Àwọn Júù tó ní tó gba Jésù tó ní ìtara òfin. That are zealous of the law. Òfin Mósè. That is àwọn ní àkọ́kọ́ rẹ̀ bẹ̀rẹ̀. They are the ones that this epistle was making to. Shout hallelujah. Okay, hallelujah. Ṣé o ti yé yín? We understand. Ṣé ẹ máa ń ka láti lẹ̀ ẹ́ rí i pé bọ́ọ̀lù fọgbọ́n gbẹ̀kọ́ kalẹ̀? Ó gbé ó fi Mósè gbogbo tó wà ní òtún pátá ó gbé sẹ́bà ìrere pé ìfẹ́ dára o nǹkan tó dára jù bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ this law makes you true, but there is one that is better than this. Ìyẹn dá o. The law of Moses is good. Ìkan dáa jù bẹ́ẹ̀ lọ. But there is another one that is better than that. Oṣù tẹ́bà á ti ka láti bẹ̀rẹ̀. That was how we entered the stage. Ìṣẹ̀kọ́ láàrin ìrírí several times. Ìdí kan tó lanú olórúkọjá ni pé bẹ́ẹ̀. The other is good, the word is better. So this one is good, but this one is better. Shout hallelujah. Okay, hallelujah. Ṣé o tí mo sọ yóò wá báyìí? We understand. Fún àwọn tí wọ́n ń bá bọ́ọ̀lù jẹ́ ìgbà Mósè lọ́wọ́ wọn pátápátá. Paul was trying to take away Moses from them. They will leave the law that was something like that. Ṣé òfin kẹta ṣe lábẹ́ Mósè làwọn òyìn? That is what they were doing under the law. Ẹsẹ̀ tí àgànyàn wá ní. The verse is Gbogbo tí wọ́n ń ṣe lábẹ́ Mósè. all what they were doing under the law. Ọlọ́run ẹ̀mí tó ń bá wọn rìn bọ̀ nígbà náà. God of Spirit is working with them then. Ohun tó túmọ̀ sí. The meaning of that. Lóde òní ni pé ó ń tọ́ka àṣekẹ nìkan ẹ̀ka kẹjẹ tàbí ẹ̀mí máa ń tọ́ka pé àpò tí ìsílẹ̀ kò di mímọ́ sílẹ̀. That the door of holy place àwọn èdè bá dúró pé níwọ̀n bá tí wọ́n bá ti àwọn àlùfáà bá ti mú àkàrà fi hàn wá. As long as the priest is still bringing the bread and the high priest is still going to the holiest place. A ò tí ìsílẹ̀ kọ̀ ọ̀hún kalẹ̀ fẹ́ The door of heaven is not just open for everyone. Ọlọ́run ò tí ì ṣẹ́. The plan of God is just to come to pass. Ẹ̀ka bẹ́ẹ̀ pẹ̀lú kẹ̀kẹ́ ká gbọ́. Ẹ̀mí máa ń tọ́ka èyí pé a kò tí ì ṣe ọ̀nà di mímọ́ sílẹ̀ níwọ̀n ìgbà tí àgọ́ ìsìnní bá dúró èyí tí í ṣe àpẹẹrẹ fún ìgbà ìsinsìnyí gẹ́gẹ́ bí èyí tí à ń mú ẹ̀bùn àti ẹbọ wá. Nínú ìlànà eléyìí tí wọ́n ń ṣe lábẹ́ Mósè yẹn ìyẹn bá ọ̀rọ̀ àti àwọn máa sílẹ̀ kù ibi mímọ́ sílẹ̀. To the door of the holy place is open. Shout hallelujah. Hallelujah. Ibi mímọ́ ti ayé yìí nìyẹn. Kí ni mo lórúkọ rẹ̀ jẹ́? Ṣùgbọ́n láti sílẹ̀ kù ibi mímọ́ ti ọ̀run kalẹ̀. Open the door of the holy place is Níwọ̀n open. bàbá bá ti ń ṣe ẹ̀jẹ̀ gbogbo ìlànà the door of holy place is to be open. Kí mo lára kí n ṣe? Àti ìṣe ọ̀nà di mímọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ bá ti dábì lóhùn ẹgbẹ́ kọ́ nìyẹn o. Ìgbà tá a bá wá sí ìsílẹ̀kùn mímọ́ sílẹ̀ yẹn. Àwọn ìdẹ̀ka á máa ṣe kinní kan. Wọ́n máa mú ẹ̀bùn. Ọrẹ ẹ̀jẹ̀. Ìdámẹ́wàá. Wọ́n á máa mú wá. Ẹ̀ka bíbélì. Èyí tí ṣe àpẹẹrẹ fún ìgbà ìsinsìnyí gẹ́gẹ́ bí èyí tí à ń mú ẹ̀bùn àti ẹbọ wá. Kí ni wọ́n mú wá? Ẹ̀bùn àti ẹbọ. Gbogbo ọ̀sẹ̀ pátá wọ́n á máa mú wá. Kí náà ní ẹ̀bùn tó ń wá yẹn kí náà ní kò lè ṣe. Olùmú olùsùn di pípé. Gbogbo àwọn tó ń wá síbẹ̀ Ọlọ́run ò mọ̀ wọ́n. Àwọn tí ìgbé lọ́dọ̀ Ọlọ́run ẹ̀rí ọkàn wọn dọ̀tí. Kúmúlẹ́rìí ọkàn wọn ṣe.
Hébérù orí kẹwàá ẹ̀ka ẹsẹ̀ kìíní kẹrin. Bí ó ti ní òjìji àwọn rere tí ń bọ̀. Òfin jẹ́ òjìji kíníkà tó dáa gbàdúrà níwájú ẹ̀jẹ̀ gbogbo tá a gbà òfin tó jẹ́ lànà òfin. Òjìji ní kíníkà they are all shadow. Mo ti sọ lójú mi nínú ẹ̀fọ́. Fọ́tò ìyàwó mi bàtà ń fẹ́ra. The picture of my wife when we are. Mo ga sí báyìí. Orí tébù bí tí mo ti ń kàwé. It was upon my table before we married. Ìgbà tí mo tún kó sùn, mo ga sí even after the mo máa ń secondary school, I have the pins upon my bí a table. lè ṣe lè rí fọ́tò ẹ̀ ní ilé mi báyìí. Maybe I cannot even see any of the picture in our òfin yà home today. ìdíwọ́ ni òfin sí fọ́tò. Why? Ìdíwọ́ ni mo ṣe gbé fọ́tò ẹ̀ kiri. Why am I not doing this today? Mi ò ní ìdí fọ́tò torí fọ́tò tá ń yà fún mi fọ́tò tí mò ń gbé kiri òun gan ṣe gẹ́lẹ́. Ó wà The lójú original lọ́dọ̀ tó ṣe is rí. now at hand. So n tó fi tọ́ka sí. Where the Lord Ìgbà tí ò ní ìdè fọ́tò tí wọ́n ń tẹ̀ ẹ́ nínú àwọn tẹ̀ tó ní ìkan bá sí kí ló máa ṣẹlẹ̀ sí fọ́tò. when the owner eventually comes, then you get about the picture. Nítorí òfin bí ó ti ní òjìji àwọn rere tí ń bọ̀. Bẹ́ẹ̀ni. Láì jẹ́ àwòrán pàápàá. Ṣé fọ́tò yẹn lè di ìyàwó mi? And that's what said before my wife. Fóyèkẹ́ ẹ̀yà dáhùn fọ́tò náà dábì lọ kò lè dáhùn àwòrán lásán kí ni mo fẹ́. Picture or Lórí image. lẹ́ńkà ìyájà rẹ̀. Wọn kò lè fi ẹbọ kan náà tí wọ́n ń rú nígbà gbogbo. Tí ò gbogbo ẹbọ ẹ̀jẹ̀ tá ń kà yìí. All bow that we are using. Gbogbo tá ń kà yìí. All what we are Ṣé using. ní ìgbà gbogbo That they are doing them always. ní ọdọọdún. Wọ́n àwọn tí ń wá síbẹ̀ di pípé. Gbogbo ẹni bá ń wá tó ń ṣe nígbà nínú wọn lè ṣe. Wọn ò lè di pípé. Wọn ò lè di pípé. Bí kò ṣe bẹ́ẹ̀, a kì bá ti dẹ́kun àti máa Tó bá jẹ́ pé ó lè mú wọn pé ni I don't think it can wọ́n make ní ilé them. ẹ̀kọ́ yẹn mọ́. It can make Ṣùgbọ́n them tó pure. lè mú wọn pé They would have wọ́n máa said rí that. tó bá But ti because it cannot make them perfect. wọ́n ti lónìí wọ́n ti ṣe lónìí wọ́n bẹ́ẹ̀ aláìmọ́ ni wọ́n. Because those who are there, they are not Mo ní kí ni wọ́n jẹ́ o. They are unholy. Kí mo ní wọ́n jẹ́ o. They are unholy. Kódà Bíbélì ẹsẹ̀ kẹ́ni yẹn sọ wípé wọ́n ń ṣe ìrẹsì ẹ̀ṣẹ̀ ní ọdọọdún. They were remembering Wọ́n sin máa ń rán ọ̀dọ́ pé ẹlẹ́ṣẹ̀ ni wá o. A ti jìnnà kirikiri o. A ò dá o. A ò wá o. Olóṣù ni wá o. A ò jẹ́ o. They are not ready. Bíbélì rẹ̀ ká. bí kò ṣe bẹ́ẹ̀, a kì bá ti dẹ́kun àti máa rú wọn. Yes. Nítorí àwọn tí ń sìn kì bá sí ní ìmọ̀ ẹ̀ṣẹ̀. Àwọn tí ń sìn ìjà ẹ̀ṣẹ̀ ìbá ti kú òun ayé wọn. No sort of sin without Wọ́n sin. lẹ́ẹ̀kan ṣoṣo. Àbá ti wẹ̀ wọ́n mọ́ lẹ́ẹ̀mélòó. Mo ní ìrìn àjò bẹ̀ kẹ́ẹ̀bá ka ẹbí orí kẹwàá dé sálẹ̀. Láyé bá débẹ̀ àdébẹ̀ lálẹ́ ẹ̀rí pé àwa tí a ti wẹ̀ mọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Ìgbà tí a fẹ́ fẹ́ bọ́ ṣe mọ́. We don't need sacrifice anymore. Shout hallelujah. Okay, hallelujah. Shout hallelujah. Okay, hallelujah. Shout hallelujah. Okay, hallelujah. Shout hallelujah. Hallelujah. Hébérù orí ìkẹsàn tẹ̀ǹkà ẹsẹ̀ ìkẹjọ àti ìkẹsàn. Hebrews chapter 9. Èmi ń tọ́ka èyí pé Yes. a kò tí ì ṣí ọ̀nà ibi mímọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ni. Níwọ̀n ìgbà tí àgọ́ òkèmí bá dúró. A ò tí ì ṣí ọ̀nà ibi mímọ́ sílẹ̀ nígbà tó bá gbé kí ni o. Ètò Ọlọ́run ò tí ì ráyè iṣẹ́ nígbà tó bá ti ń ṣe yẹn. Yes, ẹ máa gbà. Èyí tí í ṣe àpẹẹrẹ fún ìgbà ìsinsìnyí. Yes. Gẹ́gẹ́ bí èyí tí a mú ẹ̀bùn àti ẹbọ wá. Yes. Tí kò lè mú ìṣojú pé ní ti ohun ti ẹ̀rí ọkàn. Yes. Èyí tí ó wà nínú ohun jíjẹ. Bẹ́ẹ̀ni. Àti ohun mímu. Bẹ́ẹ̀ni. Àti onírúurú ìwẹ̀ tí í ṣe ìlànà sí ara nìkan. Ohun jíjẹ, ohun mímu, onírúurú rẹ̀ kì í ṣe kí ni wọ́n pè é. Ìlànà sí ara nìkan. Kí ni ló jẹ́ ìjọba Ọlọ́run o? Ìlànà sí ara Kò ní ìkẹ́kẹ́ pẹ̀lú ọkàn. Kò ní ìkẹ́kẹ́ pẹ̀lú ẹ̀rí ọkàn. It has nothing to do with Kò ní ìkẹ́kẹ́ pẹ̀lú ètò ìgbàgbà. It has nothing to do with the plan of Àgọ́ ara ni. It has to do Ìlànà with ti ayé mi. Ìlànà ti ara mi. Bíbélì rẹ̀ kà. Canaan. tí a fi lélẹ̀ títí fi di ìgbà àtúnṣe. Àtìlélẹ̀ pé a máa tún nǹkan ṣe é. Bí àtúnṣe bá ti dé ìdáàbò information. Àkókò ìdí àtúnṣe. Bí a bá ti tún nǹkan ṣe ìlànà yẹn á gbọ́. There is information, the principle. Àtìlélẹ̀ kí
kí ni àwọn máa ṣe kí àtúnṣe ó tó dé. nígbà tí wọ́n ti dé bí olórí àlùfáà àwọn rere àtìlélẹ̀ títí di ìgbà kí ni wọ́n pè é. ìgbà àtúnṣe kí àtúnṣe ó tó dé yẹn ìlànà yẹn ẹbọ àti ọrẹ tí wọ́n mú wá wọ́n ní ó wà lórí kíni. ohun jíjẹ mímu. Oya ẹ padà ẹsẹ̀ kẹjọ. èyí tí ṣe àpẹẹrẹ fún ìgbà ìsinsìnyí gẹ́gẹ́ bí èyí tí a mú ẹ̀bùn àti ẹbọ wá tí kò lè mú olùsìn di pípé ní ti ohun tí ẹ̀rí ọkàn ló wà nínú ohun jíjẹ. kí náà ló wà o. nínú ohun jíjẹ. ohun jíjẹ. àti ohun mímu. ohun mímu. àti onírúurú ìwẹ̀. onírúurú kí ni wọ́n pè é. ìwẹ̀. onírúurú kí ni wọ́n pè é. ìwẹ̀ tí í ṣe ìlànà tí ara nìkan. ìlànà kí ni wọ́n pè é. tí ara nìkan. jíjẹ mímu onírúurú ìwẹ̀ tí í ṣe ìlànà tí. kí n tó dá yín padà sí ìlànà tí ara ó lo èdè kan bẹ̀ yẹn. ẹ jẹ́ kí ẹ̀ka torí màá kó méjèèjì pọ̀ kí n lè parí ẹ̀kọ́ ọ̀rọ̀ kékeré tí mo ní ká ṣe lálẹ́ ọ̀yá ẹ̀ máa gbà. nígbà tí Kristi dé bí olórí àlùfáà. bí olórí àlùfáà àwọn rere tí ń bọ̀. bí olórí àlùfáà tó ní o. ohun rere tí ń bọ̀. ṣé ẹ rí àwọn ìlànà ẹ̀jẹ̀ àti gbogbo ohun tí wọ́n ṣe yẹn lọ́gbọ̀n ìlànà ìṣara ni wọ́n ló wọ́n jíjẹ àti mímu. ẹ padà sí Deuteronomy orí kejìlá. Deuteronomy chapter 12. ẹ rí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àti ìdámẹ́wàá pé jíjẹ ni kò sówó níbẹ̀ rárá o. There is no money there. Ìjàmbá kan níbẹ̀ ẹni pé kò sówó. If you read it, ohun jíjẹ ohun mímu kí ni mo gbé. tí ẹ bá tó wá lọ síbi àwọn òfin míì onírúurú kíni ìwẹ̀ onírúurú kíni. ẹ jẹ́ kí n ṣe àyọkà mi ò lè ka gbogbo orí yẹn torí tí n bá ní ka gbogbo ẹ̀ àní Deuteronomy orí kejìlá ẹsẹ̀ karùn-ún. Ìmọ̀ ibi tí olúwa náà yín yóò yàn nínú gbogbo ẹ̀yà yín láti fi orúkọ rẹ̀ sí àní ibùjókòó rẹ̀ lẹ́yìn yóò máa wá lọ àti níbẹ̀ ní kí ìgbàgbọ́ fún ọ lófin máa wá. when this law was given to them, Ísírẹ́lì ò tí ì kalẹ̀ sílẹ̀ ìlérí. Israelites are yet to reach the wọ́n ní ìgbàgbọ́ bá wá délẹ̀ ìlérí o. They are now telling them ẹ má what wọlé to níbi promise bíbí o. now. Ọlọ́run á yan ibìkan fún yín. God will choose a place for you. ibẹ̀ ni ká ẹ gbé àgọ́ sí. There you will put your tabernacle. ibẹ̀ lẹ́ ẹ máa wá sí. There you will be coming to. ẹ máa kà. níbẹ̀ ní kí ẹ̀yin kí ó máa mú ẹbọ sísun yín wá. ẹ máa mú ẹbọ tuntun yín wá síbẹ̀. Bringing your tabernacle. so ìgbà tó ń wá sẹ́kù náà ń gbé àgọ́ kalẹ̀. When they now settle, they now set up the tabernacle. kí Mósè àbí kí Sólómọ́nì tó kọ́ tẹ́ḿpìlì bí àgọ́ yẹn kalẹ̀. The temple, they erect that tabernacle. aṣọ ni wọ́n fi ṣe. They use cotton for it. Dáfídì gbé wá sí òkè sí òní. David brought it to Mount ẹ máa kà Zion. yẹ. àti ìdámẹ́wàá yín àti ẹbọ ìgbésọsókè ọwọ́ yín. gbogbo tẹ́ ẹ máa mú wá. àti ọ̀rẹ́ yín. ẹ padà sẹ́yìn ẹ bá mi tẹ́sẹ̀ yẹn kà dáadáa mo fẹ́ kẹ́sẹ̀ yẹn yé wa ẹ jọ. níbẹ̀ ní kí ẹ̀yin kí ó máa mú ẹbọ sísun yín wá. kí lẹ máa mú ọtí inú àgọ́ yẹn o. wá ẹbọ sísun yín ó ní ní. àti ẹbọ yín. gbogbo ẹbọ yín yòókù. àti ìdámẹ́wàá yín. ìdámẹ́wàá yín. àti ẹbọ ìgbésọsókè ẹbọ ọwọ́ yín. ìgbésọsókè yín. àti ẹ̀jẹ̀ yín. ẹ̀jẹ̀ yín. àti ẹbọ ìfẹ́ àtinúwá yín. ẹbọ ìfẹ́ àtinúwá yín. àti àkọ́bí ọ̀wọ́ ẹran yín. àkọ́bí ọ̀wọ́ ẹran yín. àti ti agbo ẹran yín. àti ti agbo ẹran yín. níbẹ̀ ní kí ẹ̀yin kí ó máa jẹ níwájú Olúwa ibi tabanákù ilẹ̀ ẹ̀ máa mú wá sí tẹ́bá dẹ̀ tí wọ́n dé bẹ̀ ilẹ̀ ẹ̀ máa ṣe tẹ́bá ti dé bẹ̀ ìdílé máa ṣe níbẹ̀ ẹ̀ máa jẹ níbẹ̀ ẹ̀ máa mú ẹ̀ sì máa yọ̀ níwájú ìtọ́rẹ́ níwájú Olúwa. àbórí ní bíbélì mi jíjẹ ní kẹ́ ẹ wá jẹ níbẹ̀ ẹbọ ìgbésókè yín ẹ̀jẹ̀ yín ìdámẹ́wàá yín àkọ́bí ọ̀sìn yín àkọ́bí gbogbo ẹ̀ kò wá síbẹ̀ wà á jẹ wà á mú wà á máa lò níwájú ìtàlẹ̀ tí máa ṣe ní o. kí n tó máa túmọ̀ gbogbo nǹkan tó ń dárúkọ yẹn
lẹ́ẹ̀mọ ẹ̀yin olùkọ́ bíbélì nínú living God ẹ̀bọ sísun tani ẹ̀bọ sísun wa Jésù. èèyàn Jésù. tani ẹ̀bọ ìgbésẹ̀ sókè o Jésù. gbogbo àwọn máa yí mú kàn ní fáàsì méjì yẹn ni ẹ máa kà lọ síwájú ẹ máa kà lọ síwájú. níbẹ̀ ni kí ẹ̀yin tí ó sì máa jẹ níwájú olúwa ọlọ́run kí ló ní ká máa ṣe níbẹ̀ o. máa jẹ. ẹ tọ́ba ti bá ṣe kéjì ẹ dúró. kí ẹ̀yin tí ó sì máa yọ̀ nínú ohun gbogbo tí ẹ̀yin fi ọwọ́ yín lé. bẹ́ẹ̀ni. ẹ̀yin àti àwọn ará ilé yín. nínú èyí tí olúwa ọlọ́run rẹ fi bùkún fún ọ. owó wá òkòtò owó ń bí abẹ́rẹ́ owó bẹ́ẹ̀ ni ọmọ ọlọ́run. síbẹ̀ ní ká máa mú wá sí ìlú. dáhùn àwẹ̀. Oúnjẹ. wọ́n jíjẹ kọ́ mú ẹ̀bọ sísun. Bíbélì ẹ̀ dáadáa ẹ̀kọ́ là ń ṣe ẹ̀bọ sísun. ìdá mẹ́wàá ẹ̀bọ ìgbésẹ̀ sókè ẹ̀jẹ̀ àkọ́bí ẹran ilẹ̀ máa ń wá bá tí wọ́n mú àwọn kìnìún yẹn wá ẹ̀ wá jẹ ẹ̀ kó wájẹ máa jẹ nkẹ́ kó wájẹ ẹ̀ka dẹ́sẹ̀ kéjì ẹ̀ máa jẹ ẹ̀yìn àtọmọ ara àti ẹ̀ wá jẹ níwájú wa. Hallelujah. Ẹ̀ka dẹ́sẹ̀ kéjì. ẹnikẹ́ni kí ó máa mú ẹbọ sísun yín wá àti ẹbọ yín àti ìdámẹ́wàá yín àti ẹbọ ìgbésọsókè ọwọ́ yín àti ẹ̀jẹ̀ yín àti ẹbọ ìfẹ́ àtinúwá yín àti àkọ́bí ọ̀wọ́ ẹran yín àti ti agbo ẹran yín níbẹ̀ ni kí ẹ̀yin kí ó sì máa jẹ níwájú olúwa ọlọ́run yín. kí ni ẹ̀ka máa ṣe níbẹ̀ o. In the presence of the Lord. ẹ wá bọ́ sí ẹsẹ̀ kẹwàá. Verse 10. ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá gòkè jọ́dánì tí ẹ̀yin sì jókòó ní ilẹ̀ náà tí olúwa ọlọ́run yín ti fún yín ní ìní tí ó bá sì fún yín ní ìsinmi kúrò lọ́wọ́ àwọn ọ̀tá yín gbogbo yíká tí ẹ̀yin sì jókòó ní àlàáfíà nígbà náà níbi kan yóò wà tí olúwa ọlọ́run yín yóò yàn láti fi orúkọ rẹ̀ sí níbẹ̀ ni ẹ̀yin yóò máa mú gbogbo ohun tí mo pa láṣẹ fún yín wá ẹbọ sísun yín àti ẹbọ yín ìdámẹ́wàá yín àti ẹbọ ìgbésọsókè ọwọ́ yín àti gbogbo àṣàyàn ẹ̀jẹ̀ yín tí ẹ̀yin jẹ́ fún olúwa. gbogbo kí ni wọ́n pè àṣàyàn ẹ̀jẹ̀. All your souls bow. àtìdámẹ́wàá àtẹ̀bọ̀ ìgbésọsókè ẹ̀kọ́ wọn wá. You bring them there. wọ́n wá ní kí bẹ̀yẹn bá dènà sínú ibi tẹ́ ń gbé ìmọ̀kànlélógún kílẹ̀ ẹ̀ ṣe kí bẹ̀yẹn bá dènà sínú ibi tẹ́ ń gbé kílẹ̀ ẹ̀ ṣe tọ́lá wà. pé ibi tí olúwa ọlọ́run rẹ bá yàn láti fi orúkọ rẹ̀ sí bá jìnnà jù fún ọ jẹ́ kí ìwọ kí ó pa nínú ọ̀wọ́ ẹran rẹ àti nínú agbo ẹran rẹ tí olúwa ti fún ọ bí èmi ti fi àṣẹ fún ọ kí ìwọ kí ó sì máa jẹ ohunkóhun tí ọkàn rẹ bá fẹ́ nínú ibodè rẹ. tó bá jèlè máa jẹ́ nínú ibodè rẹ. ìyọ̀dún bẹ́ẹ̀. ìlànà tó ti torí àkókò mi ẹ tún lè wá sọ di owó. You can even. kẹwàá sọ tọ́lẹ̀ nínú yẹn bẹ́ẹ̀ bá ti wá débẹ̀ ẹ wàá lọ fowó yẹn ra ẹran. You will not use that money. ẹ ra ohun gbogbo tí ẹ bá nǹkan bá ti ń tẹ̀ ẹ́ ló bá jẹ́ màlúù rẹ̀ tà. bàtà wá ní ẹ wàá rà á. ìka ẹ wọ́n fi ní ìdí àgbọ̀dọ̀ tí ń tẹran nínú tẹ́ḿpìlì tí Jésù ṣàyẹ̀wò wọn nígbà tó dé. tó ti lé yín. sọ àwọn tó bá ti sáwùsì ìdílé tó ń kówó lọ́wọ́ wọn wá rà ẹ́ kò sí ìdá mẹ́wàá tó ń dárúkọ níbi ìtẹ́ ẹ̀rí níbi àtẹ̀jẹ́ àti gbogbo ẹ̀ ǹjẹ́ rówó níbẹ̀ tó wà náà ẹ̀kọ́ nítorí níbi ìkòsí tó ń jẹ́ owó tó bá dẹ̀ tó ń jẹ yẹn wá àtàlùfáà o àtọmọ ọjọ́ o àtẹ̀kọ́ tó bá dẹ̀ tó níbi o. ìlànà ti ara nìkan kí lórúkọ ìjẹ́ o tí o kẹ́ lè farabalẹ̀ dáadáa mi ò á ti yé wa á máa yé yín tòtẹ́ bá ti ń gbọ́ ẹ̀jẹ̀ mẹ́jẹ̀rẹ̀ wá mẹ́jẹ̀rẹ̀ wá ẹ̀dùn tí wọ́n sọ̀rọ̀ yìí àkókò ẹ̀jẹ̀rẹ̀ oníkàlùkù mẹ́jẹ̀rẹ̀ wá mẹ́jẹ̀rẹ̀ wá tówó náà mú wá níbí ẹ̀ máa tówó náà mú wá níbí àkókò ìdámẹ́wàá rè ṣé owó náà ṣe fún ṣèdámẹ́wàá níbí yìí lọ́dọ̀ wọn gan láti sọ àwọn tó sọ fún ohun tó túmọ̀ sí lónìí o ibi tó túmọ̀ sí gan la ń lọ ṣùgbọ́n lọ́dọ̀ wọn gan lọ́wọ́ kì í ṣe owó pọ̀ níbi ìṣe. It's not money.
èṣù máa ń gba ohun rere lọ́wọ́ ìlú ohun rere ò ní bọ́ lọ́wọ́ yìí. Satan normally take away good thing from one time. ohun rere ò ní bọ́ lọ́wọ́ yìí. Good thing from you. kò síbi tí ẹ ti kà ní bíbélì ìbá ìṣẹ̀lẹ̀ bàbá bá àwọn ọkọ̀ mú ewu tó ń kó bọ̀ tó lòun kò fún olúwa rí owó jíjẹ mímu ìlànà ti ara only for ẹ wá fàbí sí ní èdè kan àtòwọ́nlélẹ̀ títí di àtòwọ́nlélẹ̀ títí di ìjọba tó wá sí nǹkan ṣe ìlànà tẹ́lẹ̀ ìdábìlẹ̀ yẹn kí á sì dúró. When things is reformed, the one that is wrong will still remain there. Shout hallelujah. Okay, hallelujah. Shout hallelujah. Okay, hallelujah. Shout hallelujah. Okay, hallelujah. Shout hallelujah. Okay, hallelujah. Ẹsẹ̀ ìkọkànlá. Verse 11. Ìkẹwàá ìkọkànlá. Orí kẹsàn-án kàmá àkàrà láti kẹsàn-án. Yes. Ebile orí kẹsàn-án. Ẹsẹ̀ ìkẹsàn ìkẹwàá ìkọkànlá. Yes. èyí tí í ṣe àpẹẹrẹ fún ìgbà ìsinsìnyí. Yes. gẹ́gẹ́ bí èyí tí a mú ẹ̀bùn àti ẹbọ wá tí kò lè mú olùsìnkú pípé ní ti ohun ti ẹ̀rí ọkàn èyí tí ó wà nínú ohun jíjẹ àti ohun mímu àti onírúurú ìwẹ̀ tí ṣe ìlànà ti ara nìkan tí a fi lélẹ̀ títí fi di ìgbà àtúnṣe. Ìtumọ̀ ń lọ lọ́dún yìí. Ó yá. ṣùgbọ́n nígbà tí Kristi dé Kristi dé. bí olórí àlùfáà àwọn ohun rere tí ń bọ̀. Kí ni Kristi jẹ́? olórí àlùfáà àwọn ohun rere tí ń bọ̀. Kí ni Kristi jẹ́? The high priest of good Kí ni things. Jésù mú lọ́wọ́? Ohun rere. Coming with good things. Gbogbo eléyìí tó ń bá a bọ̀ yẹn ẹ máa wo èdè tó ló ń bẹ̀ yẹn. Eléyìí tí ń bọ̀ o ṣùgbọ́n nígbà tí Kristi dé. When Jesus eventually came. Ìyẹn ni pé èdè èsì ló yẹ ti yí nǹkan padà. Nígbà tí Kristi dé. Change everything. When Christ ó ti mú ìyípadà. Ìlànà tẹ́ ló bọ̀ rẹ̀. You can do this best. You can use the olùdó lẹ́yìn òṣùgbọ́n. Ó sọ̀rọ̀ ó òde. Bí a ti máa bọ̀ rẹ̀ àti nípa tí wọ́n ti yẹ ètò míì ti síbẹ̀ ìlànà míì ti yí padà. Another thing has been introduced. Ṣé ó yé wa? Or the procedure has been Ṣé ó yé wa? changed. Do you understand? Èkó ni mo fẹ́ lọ lánàá ṣùgbọ́n nígbà tí àbúrò mi dé. I wanted to go to Lagos. Wọ́n á fi yá pé. But when my brother came, Èdè ṣùgbọ́n yẹn tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀ ó ti kúrò bẹ́ẹ̀. what I want to do Tó bá ti bá ṣe ó mì pé ìkẹtẹ́ ń bá bọ̀ yẹn ìyẹn ti dúró nǹkan mi ti dé. the word Tó yé wa. means what we are asking for will be Ìyẹn ní ìkẹjẹ lálẹ́ àná. continue. I wanted to read standard the yam Nígbà tí yesterday, wọ́n mú sí yẹn ṣe tán, but àdìpé ṣe after Yorùbá, taking the yam, àwa rọ̀ it lẹ́gbẹ̀ẹ́. was not good. Then we use yam flour. Obìnrin pẹ̀lú ni mo fẹ́ tẹ́lẹ̀. I wanted to marry, Ṣùgbọ́n like nígbà tí mo wájú a wájú ìlú woman, Olúwa wá sọ̀rọ̀ pé but when I got to the presence of the Lord, mo gbọ́dọ̀ said I should marry a lanky and black lady. ṣé mo fẹ́ kó pamọ́. Am I marrying a Kéde black kan complexion ṣùgbọ́n yẹn ti dá word padà. that has changed the whole thing? Ṣé ó jọjọ yóò wá dáadáa? Do you understand? Oko ni mo fẹ́ lọ. I wanted to go to farm. Ṣùgbọ́n nígbà tó ti rọ̀. There Tó was bí ó ṣe rọ̀ báyìí. the moment rain fell, Mi ò lè lọ sóko kí amòkò nílé we lọ. go to the farm again. Ọlọ́run ló lè kí n lọ sọ. Àṣẹ ìṣòro kì í tó. That said I should go to my Ṣùgbọ́n shop, not nígbà tí knowing yóò there was rọ̀. rain. Tí ó yé wa. But when there was rain, Ìlànà tí wọ́n ń bá a bọ̀ rí. the former principle, Ṣùgbọ́n nígbà tí Kristi when Jesus came, tí ó ti yé wa bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí when Kristi Christ came, ó mì pé eléyìí tí wọ́n bá bọ̀ yẹn nǹkan tí kò ní the former one, ó wá gbé òmìnira wá olórí àgbà òmìnira tí ń I bọ̀. believe of good things. Shout hallelujah. Hallelujah. Tí ó yé wa díẹ̀. Kristi ti dé olórí àgbà òmìnira tí ń bọ̀. Of good things God. Shout hallelujah. Shout hallelujah. Hallelujah. Tó ìrì a máa bá yín o.
will locate you. Ohun rere ni Jésù mú wá. Ẹ bá tó fẹ́ túmọ̀ èdè gan níbẹ̀ yẹn, ó túmọ̀ sí pé àwọn akẹ́kọ̀ọ́ ń bá wà yẹn gan kì kò sóhun rere níbẹ̀. It means if you are to interpret this place, it means all what they are used, they are doing before, they no good things there. Ìdíje olórí àlùfáà ohun rere tí ṣe kéde. High praise of good things for ohun rere tí Ọlọ́run ti ṣètò. good things that God has done lọ́wọ́. Ìyẹn máa máa bá yín. that way that is good things lọ́wọ́ Ọlọ́run tó olúwa ọ̀ṣẹ́ fún Jésù olórí àlùfáà ohun rere. Jesus, the high priest of Olúwa ọ̀ṣẹ́ fún olórí àlùfáà ìwọ ló mú ohun rere wá. they are our high priest Ìwọ ló mú ohun rere wá. has brought good things for us or for us. Ní orúkọ Jésù olúwa wa ní agbára. Tẹ̀síwájú. Nígbà tí Kristi dé bí olórí àlùfáà àwọn rere tí ń bọ̀ nípasẹ̀ àgọ́ tí ó tóbi tí ó sì péjú ti ìṣáájú èyí tí a kò fi ọwọ́ pa. Ẹ máa gbọ́ àgọ́ ti ìṣáájú tí ìdíje báyìí pẹ̀lú àgọ́ míì tí ó tóbi. Àgọ́ ti yí padà sílé ìjọba. Fẹ́ẹ̀sì ṣe máa rí nínú ètò yìí pé àgọ́ yí padà. Àgọ́ tó lé lẹ́sìn ó tóbi títí. The tabernacle that has come now is greater than the former one. Ìdíje olórí àlùfáà òrèrè ó dé pẹ̀lú àgọ́ tó tóbi. The tabernacle greater tabernacle. Èyí tí a kò fi ọwọ́ pa. Wọ́n ò fi kì í ṣe aṣọ tàbí òfin tí èèyàn fi ọwọ́ pa bíbélì rẹ̀. Èyí ni tí kì í ṣe fi ẹ̀dá yìí. Ẹni pé kì í ṣe nǹkan físíkà ní àgọ́ tí Jésù gbé wá. Àgọ́ ìjọsìn báyìí kì í ṣe àgọ́ It's not a pen. Kì í ṣe àfojúrí. Ó yẹ wà nígbò yé wà. Fún ìlànà ti jọ sí ìlànà àgbẹ̀ tẹ́bìlì síbẹ̀. Kẹ́nìkan ìpínlẹ̀ ètò ìpínlẹ̀ ọ̀pá ìjọba àtúntò ẹ̀ tí ara nìkan àfojúrí. Eléyìí kì í ṣe ti ara. Ó dẹ̀ tóbi ti ṣáájú lọ. Kì í ṣe ti ara àti àfojúrí. It's not physical. It's something that you can see. Ẹ máa kà. Bẹ́ẹ̀ ni kì í ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́ àti ọmọ màálùú ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ ohun tìkára rẹ̀. Ẹ bá wá wo ìlànà. If you now look at Ẹ má tiẹ̀ lọ síbi ẹ̀jẹ̀. Ẹ bá wá wo ìlànà tí kì í ṣe ìlànà ti ara. Physical tabernacle is not the physical tabernacle. kì í ṣe àbẹ́ ti ara. The book of Hebrews. Ẹwà ajẹ́kẹ̀kọ́ iye wa. Ibi ẹ̀rọ àwọn ọmọ máa fẹ́ ka bẹ́ẹ̀lì torí bẹ́ẹ̀lì máa jẹ́ kó yé wa. Ẹbẹ̀ ilé ẹ̀sẹ̀ kan. Scripture will make us to understand. Ebéèrè orí ìkẹwò. Nítorí náà nígbà tí ó wá sí ayé. Nígbà tí Kristi wá sí ayé. Ó wí pé ìwọ kò fẹ́ ọba àti ọrọ̀. pé Ọlọ́run inú ẹ̀ ò sí ẹ̀fọ́ tí kò pa ìjọ sí. Ó dájọ́ fún ẹ̀. Ó dá ìdí ẹ̀. Ó fẹ́ràn ẹ̀jẹ̀. Ó fẹ́ràn ìdámẹ́wàá. Gbogbo ìlànà ti ara nìkan. Gbogbo ẹ̀wọ̀n yẹn inú ẹ̀ ò sí. Ẹ̀fọ́ ìgbésókè yẹn inú ẹ̀ ò ṣe kéde. Ó pé inú ẹ̀ ò bí sí. Ṣùgbọ́n ara ni ìwọ ti pèsè fún mi. Wọ́n wá pèsè àgọ́ ara fún mi. Ẹbọ sísan àti Kì í ṣe bẹ́ẹ̀kì wọn lóní kí n lọ báyìí. Wọ́n wá ti fi kó ẹ máa gbé fún ìjọsìn. Ó wá pèsè àgọ́ ara fún mi. ẹbọ sísan àti ẹbọ fún ẹ̀ṣẹ̀ ní ìwọ. Gbogbo ẹbọ yẹn ó fẹ́ gbogbo ẹbọ. Ẹ̀jẹ̀ ó fẹ́, ìdámẹ́wàá ó fẹ́, gbogbo ẹbọ sísun ó fẹ́. Kí ló wá fẹ́? Nígbà náà ni mo wí pé. Mo wá dá ọdún pé. Kíyèsí. Nínú ìwé kíkà ni a ti gbé kọ́ nípa ti òbí. Àkọọ́lẹ̀ ti wà nípa àmì. Mo dé láti ṣe ìfẹ́ rẹ̀. Àkọọ́lẹ̀ yẹn ni pé mo yọ̀ǹda ara mi wá ní. Mo dé láti ṣe ìfẹ́ rẹ̀ tó kúrò rí. Mo dé láti ṣe àfọ́npẹ́dúgà rí. Olùkọ́ Bíbélì báyìí àkọọ́lẹ̀ tó wà ní Psalm 40. There is a written document in Psalm 40. Táìmù mi lọ àmì ká àkọọ́lẹ̀ tí Jésù fòjì yẹn wà ní Psalm 40. Bí mo sọ
mo dé mo wá yóò dá pé mo dé láti ṣe ìfẹ́. surrender myself to do thy will. ìgbà tí mo ní mo dé láti ṣe ìfẹ́. When I said I call. ó wá mú ìlànà ẹbọ ìṣáájú Now pay the procedure of the family sacrifice. pé ìwọ kò fẹ́ ẹbọ àti ọrẹ. ó tún wí lẹ́ẹ̀kan pé ò fẹ́ ẹbọ àti ẹbọ. àti ẹbọ fún ẹbọ tó ṣe. àti ẹbọ fún ẹ̀ṣẹ̀. fún ẹ̀ṣẹ̀. bẹ́ẹ̀ ni inú dídùn sí wọn. inú ẹ̀ òkú sí wọn lórúkọ Jésù ẹ̀jẹ̀ ṣàṣeyìn. Lèyí ló ń bẹ tó gbé. ẹni pé gbogbo ohun tó ń ṣe lábẹ́ májẹ̀mú lálẹ́ All the Ọlọ́run ò ṣe Old Testament, God is not. ò jẹ́ ìfọwọ́bà àṣẹ̀mù ẹ̀mí ṣàṣeyìn. Unto the Lord. ó lẹ́ẹ̀mí ọ̀sán ṣe dé will not work in vain. bá a fẹ́ ṣe sínú Ọlọ́run òkú sí. Anyone that wants to do what God is doing, ó máa ta òróró ó máa wẹ̀. let him go for sacrifice. Ọlọ́run ọ̀fẹ́ ló ń ṣe Is doing what ọmọ God tó sì láti gbọ́ nínú Ọlọ́run òkú sí ilé lọ́sùn. is not delighted in God. gẹ́gẹ́ bí òfin. gbogbo àwọn tí a ń ṣe gẹ́gẹ́ bí All what we are doing, ó wí pé kíyèsí mo dé láti ṣe ìfẹ́ rẹ Ọlọ́run. kí ìtàn ó mú ti ìṣáájú kúrò. Ọlọ́run wá mú ti God now ìlànà ìlànà yẹn Ọlọ́run wá gbé kúrò lójú ọ̀nà nígbà tí mo ti ní mo gbé ara mi kalẹ̀ ìyàgbọ́ ara Ọlọ́run mi wá gbé ìyàgbọ́ ara èyí àti wá sí àgọ́ ara mi ṣẹ́gun ìgbà ẹni wá mú ìlànà ìṣáájú kúrò so as to establish the later one. Bíbélì lè kà. nípa ìfẹ́ náà ni a ti sọ wá di mímọ́ nípa ẹbọ tí Jésù Kristi fi ara rẹ̀ Ẹ̀kọ́ nílẹ̀ tí Jésù wá sí ara rẹ̀ wú yẹn ọlọ́wọ́ kan ti ṣáájú kúrò tó wà wá kékeré the first tó ti bá ẹ̀kọ́ tí ló fọ ìwádìí through the ló sacrifice. fọ ìjọba. Ẹ̀ka Bíbélì orúkọ ọmọ tí ń sọ Bíbélì là ń kà mí ò lọ sí yunifásitì báyìí lọ mú ẹ̀kọ́ wà nípa ẹ̀kọ́ kan tó rú yìí la sọ wá di mímọ́. It make us Kí la sọ wá dà? we were holy through the Ìjọsìn olùsìn òde mímọ́. the previous one. Tí mo ní olùsìn òde níjọsìn. Eléyìí tó fi ẹbọ ara rẹ̀ ṣe ìgbà àwọn tẹ̀sẹ̀ tẹ́kẹ́ ní o. He has made those who are serving him or doing it. Àti Jésù ní àwọn tẹ́ḿpìlì. When Jesus said he will pull down the temple, Òye wọn. they didn't understand. Wàá ní ó ń sọ ti ara rẹ̀. John said we were talking about his own Tẹ́ḿpìlì temple. ìjọsìn wó padà. The former temple was Wá pulled sí down. ara rẹ̀ ká. Jesus now surrendered his own body, and the body was used as sacrifice. It was used for the Tó ń dàgbà atonement. síwájú Ọlọ́run. To sacrifice to the Ẹ̀bọ yẹn ló gbọ́dọ̀ altar. jẹ́ sí mọ́lẹ̀. That sacrifice destroyed the previous Ìdá mẹ́wàá ẹ̀jẹ̀ ẹbọ títà onírúurú ìwẹ̀. and diverse worship. Onírúurú ìwẹ̀ ẹbọ títà ìdá mẹ́wàá. Wọ́n parí iṣẹ́. Ìgbà wo ni wọ́n parí iṣẹ́? They finished their own when Lọ́dọ̀ Ọlọ́run ìgbà wo ni ẹbọ fífún ẹbọ rírú onírúurú ìwẹ̀ ìgbà wo ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ní ìdí ọmọ. Nígbà tí Kristi dé àti bẹ́ẹ̀ kọ́ kí ni Kristi wá fi ara rẹ̀ ṣe? So Kristi ni ẹbọ fífún. Kristi ni ẹ̀jẹ̀. Kristi ni ìdámẹ́wàá. Kristi ni ẹbọ ìgbésókè. Ó ti yọ gbogbo nǹkan fi rúbọ yẹn. Kristi wá jẹ́ bẹ́ẹ̀ ṣáà hallelujah. now Jesus take the place of those who Ẹbọ kan la fi rú ṣùgbọ́n kó kàn lè yé wa tí o tẹ bá ti ń kà nípa tó Jésù fún ẹ̀kọ́ Jésù níbí ìgbà tá a bá wá àwa máa yé wa understand tó bá ẹ̀jẹ̀ fẹ́gbẹ́. when he put all those guys inside. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Jẹ́ kí n tún fọ kìnnì kan lábẹ́ torí ẹ̀jẹ̀ kan ló gbé mi gbọ́dọ̀ fọ kìnnì kan lábẹ́. Ẹni tó níbẹ̀ yẹn gbogbo bẹ̀ náà ti ṣírò owó ìràpadà. Abẹ́rẹ́ They mention the money of redemption. They do the estimation for the money for redemption. Ọ̀dà ìlú náà ní kí owó ìràpadà wo náà ní kí arúgbó san láwọn 60 years àbọ̀ tó bá jọkùnrin. The redemption money for. Tó bá jọ́bìnrin olóòlì. Tó bá jọ ọmọ oṣù kan bí ọmọ ọdún márùn-ún lórí ṣẹ́jẹ́ ìlú ẹ̀ tó bá jọ bẹ̀rẹ̀ mélòó mẹ́ta
tí o gbogbo oníkàlùkù ní owó ìràpadà. Kí ni bàbá Pétérù wí? Bàbá Pétérù wí Pétérù kẹ́ni orí ìkíní 18-19. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé. Ẹ̀yin mọ̀ pé. A kò fi ohun tí àgbẹ̀rẹ̀ yín padà. A ò fi kíni rà yín padà. Tí bíbàjẹ́ fàdákà tàbí wúrà kúrò nínú ìwà asán yín tí ẹ̀ ń ti jogún láti ọ̀dọ̀ àwọn bàbá yín bí kò ṣe ẹ̀jẹ̀ iye bí. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tó ń mú wá yẹn kó tó di ìtẹ́wọ́gbà a gbọ́dọ̀ sọ pé ìràpadà àwọn owó ìràpadà ní ìfòdè ẹ̀fọ́ wọn mọ́. Bẹ́ẹ̀ ni báyìí àkàrà yín padà bí wúrà àti àdáká. àkàrà yín báyìí o. owó ìràpadà yín o. ẹ̀ka ní nípa ọ̀rọ̀ àgùntàn tí a pa ẹ̀jẹ̀ ẹgbẹ́ ìwúlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Kí ló san gbèsè ní o? Kí ló fún Ọlọ́run lọ́ o? Kí ló pa ọ̀tá lẹ́nu mọ́ o? Shout hallelujah. Shout hallelujah. Owó ìràpadà kẹ máa fi lé ẹ̀jẹ̀ ìṣòwò náà. Ṣùgbọ́n nígbà tí a bá ti sọ pé mo fi ọmọ ìjẹ́jẹ́ àwọn àtúntò owó ìràpadà. Ìjẹ́jọ́ lọ you put the money for redemption. Bí ẹ jẹ́ gbèsè. That you are indebted. Ẹ ò lè lọ máa yé láì san gbèsè. You cannot go without paying the money. Ọ̀tá á bèrè owó ìgbòdè lọ́wọ́ rẹ̀. Tó bá fẹ́ bí wà á bèrè owó ìgbòdè. Bá fẹ́ ìyàwó ìgbòdè wà á san gbèsè. Bá fẹ́ kọ́lé wà á san gbèsè. You want to do that, you pay the gate fee. Gbogbo gbèsè yẹn. All those debts. Kí ló sán lónìí? What pay them? Mo ní kí ló sán lónìí? The blood of Jesus paid Mo ní kí ló sán lónìí o? The blood of Jesus. Sori bẹ́ẹ̀ mi ò jẹ́ ẹnikẹ́ni ní gbèsè náà. Ọlọ́run tó jẹ́ gbèsè ẹ̀jẹ̀ Jésù sán gbèsè pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù sán gbèsè. Wíbẹ̀ ẹ̀jẹ̀ Jésù sán gbèsè. Blood of Jesus. Mi ò jẹ́ ẹ̀jẹ̀ sọmọlábọ̀. Mi ò jẹ́ ẹnikẹ́ni ní gbèsè. I'm not indebted to anyone. Mi ò jẹ́ onígbèsè. Mi ò jẹ́ onígbèsè. Mi ò ní sanwó ìbùnú. Ní orúkọ Jésù Kristi, Olúwa ni mo gbàdúrà. Wàá ti ṣe ìjẹ́wọ́. You will confess it. Ohun rere gbogbo tó bá fẹ́ ṣe lórí ilẹ̀ kan ní. Any good thing that want to do upon the land. Fẹ́ ṣègbéyàwó. And you say you want to marry, you are not making sacrifice. Máa ṣe rere lórí ilẹ̀. Jésù Tell yourself, I do good upon the land. Jesus paid the price. I have no debt to pay. Ẹ̀jẹ̀ Jésù ló rà mí. The blood of Jesus redeemed me. Ló rà mí. The blood of Jesus Ló rà mí pátápátá. you redeem me totally. Ló rà mí pátápátá. You redeem me totally. I have nothing to pay. Ní orúkọ Jésù Kristi, Olúwa ni agbára. In Jesus' name, our Lord, we pray. Fún gbogbo àwọn ẹgbẹ́ yín. All your colleagues that are going for the Bible, you want to do something. The prophet will see you there. What do you do? You must pay. Wọ́n san gbèsè. They are paying Tó bá ti for their tẹ̀lé debt. wọn, àjẹpẹ́ ìwọ náà wà ní abẹ́ òkú. Which means you are under the debt. Òun ṣe ohun tí òun mọ Ọlọ́run. You are doing what is not made God to be happy. Shout hallelujah. Okay, hallelujah. Shout hallelujah. Okay, hallelujah. Shout hallelujah. Okay, hallelujah. Fò ó ti yé ilé òní ńlájú. You understand? Ẹbọ Jésù nìkan. The sacrifice of blood of the Lord. Gbogbo ẹbọ pátá. To take the place of every other sacrifice. Gbogbo ẹbọ pátá. Every other sacrifice. Ìyẹn ló wú Let ẹ̀jẹ̀. the Jesus take Fún their ẹ̀jẹ̀ place. lẹ́nu Jésù ẹ̀ lè bá nínú májèlé. You can no sleep vow with Jesus or in the New Testament. Lè bá dá mẹ́wàá kódà gbogbo ìdá mẹ́wàá tẹ̀ ń gbọ́ lónìí. The tithe you are hearing about. Ìdá mẹ́wàá tò ní kí ni wọ́n ń gbà nínú gbogbo ṣọ́ọ̀ṣì. The tithe of today is money. Mo ní kí ni ìdá mẹ́wàá ọjọ́ òní ẹgbẹ́ ìyàpàrà o. Ìdàgbọ́. Àti fi ọrẹ ẹlẹ̀ fún iṣẹ́ Olúwa. Ìyẹn kọ́ là ń sọ báyìí. Offering for the work of God is not worth Lẹ́yìn it. pé ìdá mẹ́wàá jẹ́ ìlànà látọ̀dọ̀ Ọlọ́run wá. One thing that the tithe should take care Ìlànà of ẹ̀dá God èṣù ní. is what we are looking at is that traditionally Ìlànà ẹ̀dá mẹ́wàá ó fi báwo ní májèlé fún lọ kí mo ló ti ṣe. has gone with the dead Mo ló ti ṣe àwọ̀. Kódà Ọlọ́run gan ló mú tẹ́ńpìlì bálẹ̀. even God himself Tani ló mú on the tẹ́ńpìlì bálẹ̀? temple.
ẹ̀yin olùkàwé bẹ́ẹ̀ ni mo gbọ́ ọjọ́ tọ́lọ̀ ń wò. Bí ayé ti Jésù sọ́jọ́ tán, Matthew chapter 27, ìwé Matthew bá nù wò ìjọ yẹn ló parẹ́. Whatever you see in the book of the law, ìjọ yẹn ló kó lójú ọ̀nà. Yóò láṣẹ lórí ẹnikẹ́ni mọ́. has no authority over anyone. Yóò láṣẹ lórí ẹnikẹ́ni mọ́. Has no authority over you. Matthew Bẹ́ẹ̀ni 50. Jésù tún kígbe lóhùn rárá. Jésù kígbe lóhùn rárá. Ó gbọ́ ọ̀rọ̀ ọ̀nà rẹ̀ lọ́wọ́. Ọ̀nà ló ṣe. surrender. Mo ṣe fún báyìí fún ẹ̀bọ. Kí ló wá ṣẹlẹ̀ ní ẹgbẹ́ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́? Ṣùgbọ́n aṣọ ìpẹrẹ tábìlì sì ya sí méjì. Láti orí àdúrà fún ibi tó lóun máa ń wò mọ́ wọn lára. Fàyà láti òkèèrè. Láti the end of ẹbọ sísun, the end of ẹbọ rírú, the end of ìjẹ́, the end of ìdámẹ́wàá gbogbo àwọn ọmọdé òfin pátá. It was still down that day. Tí o tí mo bá sọ wá ń ta Kólósè sí i. When I now went to Kólósè ìtumọ̀ tó ní dandan gẹ́gẹ́ bí àkọsílẹ̀ rẹ̀ Colossians chapter 2 ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹrìnlá 14. bàbá ẹ̀ka ẹ̀kọ́. Ó ti pa òfin májẹ̀mú nì rẹ̀. Ó ti pa òfin májẹ̀mú nì rẹ̀. Tí ó lòdì sí wa. Gbogbo ìlànà òfin Mósè wọ́n bẹ́ẹ̀ sì jẹ́ ìjọ òṣèlú lórí tó lòdì sí i. Àgbà nínú òfin ìjọbí. Ṣé ẹ ti gbọ́ bólá ti kọ́? Nínú òfin. Bólá ti kọ́? Òun tún lè dé náà. Èyí tí ó lòdì sí wa. Kí ni a ló ṣe? That is contrary. Òun ló sì mú kúrò lójú ọ̀nà. Amplified Bible Translation. Ó sì kàn án mọ́ àgbélébùú. Amplified Bible Translation. Gbogbo tó wà ní òfin pátá. All that is in the law. Tó lòdì sí wa. That contrary. Colossians 4:14. Mo ní ká ṣe díẹ̀ kékeré láti. Colossians 2:14 rather. Colossians chapter 2 verse 14. Having cancelled Having cancelled. and blotted out Sorry, báyìí. Blotted out. Ó fagilé báyìí. Ó parẹ́. Yes. and wiped away Ó wá ń lù kúrò. Kọ́ má rí mọ́. Kọ́ má tẹ̀. Kọ́ má rí ló wà láyé mọ́. Gbogbo àkọọ́lẹ̀ òfin. Gbogbo ìpè tó wà ńbẹ̀. with its legal decrees Gbogbo àwọn àṣẹ àtẹ̀lànà tó wà nínú rẹ̀. and demands Gbogbo àwọn nǹkan tí òfin béèrè which was before tó ti wà lábẹ́ àkóso àwọn ènìyàn and stood against us tó dẹ̀ dúró lòdì sí àwa tó gba Jésù lórí tó lòdì sí àwa tó ìtòrí tó wá tẹ̀lé wa lórí hostile to us. tó jẹ́ pé ọ̀tá ni fún wa tó dojú ìjà kọ wa. This note with its regulations, decrees and demands Gbogbo àkọọ́lẹ̀ àti ìbéèrè gbogbo tó ń béèrè bó ṣe ń béèrè ẹ̀jẹ̀ bó ń béèrè ìdámẹ́wàá tó ń béèrè ọrẹ tó ń béèrè pé kẹ́wẹ̀ tó ń béèrè pé kẹ́sẹ̀gbẹ̀ gbogbo tó ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ pátápátá aside. He set ó gba aside sẹ́gbẹ̀ and cleared completely out of ó the lù way kúrò pátápátá kúrò lójú ọ̀nà by nailing it to his cross. gbólógbé lọ Àgbélébùú. ó kàn án mọ́ gbóló kàn án mọ́ gbóló kàn án mọ́. Sọ̀tàbá náà ẹ̀bọ̀ Jésù tó fún mi. Òtítọ́ fàṣẹ pé mi. Mo ti fi pè nípa ẹ̀bọ̀ kan tí Jésù fi rú fún mi. Tí o gbogbo eléyìí tí ẹ ń gbọ́ lónìí. Mo ti gbàgbé orúkọ máa kan controversy yẹn ṣẹlẹ̀ léṣì jẹ́ kí n yàgbá. Láti àmì òkan ní sẹ́ẹ̀sì controversy yẹn ṣẹlẹ̀. Èyí tó bá ń lọ sórí social media ẹ máa rí lóríṣiríṣi torí ẹni tí ìgbàjẹ́ bá fẹ́ lórí social media láti má bá pàdé. Ọmọ yẹn ní 419 ní gbogbo àwọn general overseer àtúngbàdà mẹ́wàá. The guy said that Gbogbo ìbúgbẹ́ sí gbogbo tí ó ní ètò wọn ní kan nígbà ìwúrẹ́ ní gbogbo àwọn tó ń gbàgbé lọ́wọ́ àtọ̀ rẹ̀. Ó ní gbogbo wọn rí mo ní ṣe owó ni kì í ṣe owó bẹ́ẹ̀ bá tó ní ìdámẹ́ta gẹ́gẹ́ bí òfin. Ìjọ wo nìyẹn ti kú òdojú ọ̀nà. Jesus was crucified. Àti ní olórí àlùfáà. Another or a new Fi ara rẹ̀ rúbọ lẹ́ẹ̀kan ṣoṣo. that surrender himself to sacrifice once.
bóyá ká tó parí Matthew Maybe before we ó ti ṣe ká tó rán wa létí we may remind bí a us ṣe ń mú ọrẹ tàbí à ń fowó sílẹ̀ tàbí à ń fi nǹkan ṣiṣẹ́ fọ́lọ́run. how to take offering or a ò gbọ́dọ̀ níbi àwọn ọgbọ́n ṣiṣẹ́ káwá bà Bíbélì jẹ́. we can know because káwá lè wọ́ ọlọ́run gbélé wa lọ́wọ́ ká ṣe kéde. the Hebrew Bible and then be using what God has not commanded us to do. We mustn't do that. àwọn ìlànà òun lè fi jẹ́ pé tẹ̀ bá ti ka gbogbo májẹ̀mú tuntun. ní Well, ìwà when you read the New Testament, you cannot see it there. àwọn kan máa ń kóòtù Matthew chapter Luke 23:23. Some people do go. ó ń rí Jésù rí búùkù àwọn ẹ̀kọ́ máa débẹ̀ o. You still get there. tó ń rí búùkù àwọn. When he was rebuking bí ẹ ṣe ìlànà ẹ̀kẹ́ ẹ̀ka Luke 23:23. ìwé Luke orí kẹtàlélógún ẹsẹ̀ ìkẹtàlélógún. 21 kó lè yé wa. wọ́n fẹ́ kí a kàn án má gbélébùú. No, bóyá Matthew ni 23:23 not Luke. ẹ̀ ń gba ìdá mẹ́wàá méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà. ègbé ni fún yín ẹ̀yin akọ̀wé Matthew ni. àti Farisí àgàbàgebè nítorí tí ẹ̀yin gba ẹ̀dẹ́wà àti ánísè àti kúmínì ẹ̀yin sì ti fi ọ̀ràn tí ó tóbi jù nínú òfin sílẹ̀ láì ṣe ìdájọ́ àánú àti ìgbàgbọ́ wọ̀nyí ni ó tọ́ tí ẹ̀yin ìbá ṣe láì fi ìtókù sílẹ̀ láì ṣe. ṣé ẹ rí àwọn tó ń túmọ̀ rẹ̀ pé Jésù ní bí ẹ ṣe ń ṣe òtítọ́ ìdájọ́ àti bẹ́ẹ̀ ló yẹ kẹ́ máa ṣe ntẹ́sẹ̀ yẹn túmọ̀ sí nìyẹn o bẹ́ẹ̀ ló ṣe kẹ́ máa ṣe ìdá mẹ́wàá méjì àti bẹ́ẹ̀ rẹ̀ ṣùgbọ́n níbi tí ẹ̀ka àwọn wo ni Jésù bá fà. Some interpret this place that as you do the right judgment you should also do the same thing. ṣé ìjọba máa sọ̀rọ̀. But there Jesus was talking to the people, not to the church. gbogbo bàtí Jésù wà láyé. All the time Jesus tó bá was ti ní ìkẹ́kọ̀ọ́ jẹ mọ́ òfin Mósè. anything that relates to the law of Moses or fún adẹ́tẹ̀ lára dá àwọn adẹ́tẹ̀ tó mú lára dá lórí káwọn adẹ́tẹ̀ yẹn lọ sí. what did he say there? ọ̀rẹ́ fún àlùfáà ó ní ká lọ He tell them wọ́n lọ ṣeun sí àlùfáà àbí bẹ́ẹ̀ kọ́ ìdíwọ́ olóògbé kan lọ ṣeun sí àlùfáà why did he tell them a ò that? tí ì fi Jésù ṣẹbọ fún ẹ̀ṣẹ̀ ìlànà àti ṣáájú ṣì wà ńlẹ̀. The former procedure is still there. Ibi orí igi àgbélébù ni ìlànà àti ṣáájú ti kúrò. Former procedure Gbogbo àti wà láyé yẹn àbí òun gan lábẹ́ all the time of Jesus in the world Jesus himself was lábẹ́ saying àwọn lábẹ́ that òun. Tí òun bá tètè fún àpẹẹrẹ from the Lord. nínú Jòhánù orí kejì. John Ó lọ sí àgọ́ àjọ. Ó lọ sí Feast of Tabernacle. Àbẹ́rẹ́ níbẹ̀ tẹ bá dẹ̀ dá gbogbo àkókò Passover lè máa ń bá Jésù bẹ̀. all the time of Passover Jesus will The be last Passover tó ń fẹ́ jẹ báyìí last Passover ló lọ sí tiẹ̀ kó tó di ọjọ́ ọ̀gbọ́n kó tó di àkókò ìrékọjá kìí. did his own Passover. ló wá yí àjọ ló kọjá yẹn padà sí ara Olúwa. Change it to the Torí ètò people mọ̀ of pé God. àkókò àtúnṣe ti dé. No, the time of reformation has come. Tí mo lóò ti dé. The time of reformation. Ní kété tí àdẹ̀tọ̀ Jésù máa gbé lóko náà. Immediately Jesus was crucified. Ariwo ikú Jésù ariwo aṣọ òtẹ́lẹ̀ tó fàya. Ìjọba wà lùfáà àti ìwọ́n tẹ́ láyé jẹ́ àjọ. Never allow to read the Passover. Ìjọba ní àwọn ìṣẹ́lẹ̀ gbogbo òfin pátápátá. From that day, all the law was cancelled. Torí Passover that year, wàhálà bá wọn àlùfáà àṣọ torí wọn gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ yẹn. the place may not be seen by other people. Shout hallelujah. Shout hallelujah. Okay, Ọba hallelujah. àti ẹ̀fà yọ Jésù báyìí ṣe bí ẹ̀rí níbẹ̀ ó ṣe báyìí ó ṣe When báyìí. they are Ìdí àwọn ìjọ onímọ̀ ìṣẹ̀lẹ̀ nìyẹn o. Wọ́n ní Jésù òun náà tẹ̀lé òfin. Ẹ̀wọ̀n fún ẹ̀wọ̀n Pọ́ọ̀lù ń tẹ̀lé òfin kó lè jèrè àwọn tó ń bẹ láàrin. Follow the law so as to win Bẹ́ẹ̀ ìjọ àkọ́kọ́ gbogbo àwọn
ìjọ àkọ́kọ́ Júù ní gbogbo wọn kí ni wọ́n. First generation Paul, they were all tó ti pé Paul bẹ̀rẹ̀ ìjọ kìí gbogbo wọn ló wà lábẹ́ ẹ̀kọ́ so àkókò transition ni gbogbo tó ń ṣe nígbà náà méjèèjì papọ̀ wọ́n tó ní ìtara kí ni wọ́n ti lọ. Ṣùgbọ́n nígbà tí Pọ́ọ̀lù gbé ìrere dé pè ní ìrere rẹ̀ ó tún gbé ìrere kalẹ̀. Ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rù lé wa lórí ẹ má di ẹrù lé wọn lórí ẹrù láwọn bàbá rere. Bèlè bàtà àfẹ́sọ́ba lórí ẹ̀kí hallelujah. Shout hallelujah. Ẹ̀kí hallelujah. Shout hallelujah. Ẹ̀kí hallelujah. So ẹ lálẹ́ ẹ rí i pé ìgbà tí Jésù wá ń ṣẹ̀kọ́ bá 5:33 yẹn pé ó tètè sọ fún ẹ pé mo fẹ́ kọ́kọ́ rí kí n tó máa ṣàlàyé nẹ́ẹ̀sì pé ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ẹ rí i pé kò sọ kankan nípa ẹ̀jẹ̀. No Jesus is about anything bad. Church is just concerned about vow. Ìdá mẹ́wàá kò kàn yín. Vow you are just concerned about that. It's actually to do with the church. Sacrifice you are just concerned about that. You be set free. Gbogbo ohun tó lòdì sí mi àti Everything ìwé ìmọ̀lẹ̀ is contrary. àti olórí àdúgbò àwọn rere ti dé. Says the high priest of the ìwé ìyípadà wà àparí ẹ̀kọ́ síbẹ̀. Wàá lọ ọdún pẹ́ lọ́wọ́ Ọlọ́run lálẹ́ yìí. Ẹ jẹ́ ká lọ ọdún pẹ́ lọ́wọ́ Ọlọ́run. Therefore, thank God for this evening. Ẹbọ Jésù tó ló parí gbogbo ẹbọ. Jesus is sufficient for me. Olúwa ṣé o. Yẹ́sẹ̀ náà ló ń wo ṣé o.